Alákìsà tó jóló bó pẹ́ ilẹ̀ àwọn lọ́la Yorùbá nation là ń béèrè o tẹ́ni pé kàmúrì wá mọ́rùn wá o alákìsà tó jóló bó pẹ́ ilẹ̀ àwọn lọ́la Yorùbá nation là ń béèrè o tẹ́ni pé kàmúrì wá mọ́rùn wá o. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pọ́lọ́gbọ́n lọ́gá lágbára Yorùbá ẹ̀rọ ràn yọ ìwò kálẹ̀ mọ́ tó tọ́ sọ̀rọ̀ wa freedom of speech ní sàìbí abáwísí kọ́là ń kú sí o gbogbo ọmọ ọkọ Yorùbá mo kí yín ẹ kú iṣẹ́ mo mọ̀ pé ẹ ń gbìyànjú lórí òmìnira wa olóyè Sunday Igboho original ọmọ ọkọ mo kí yín ẹ kú iṣẹ́ owó bàbá dá mi gbogbo ọmọ Yorùbá ẹ wá ń bí ẹ wá fetí kóyàwó ọ̀rọ̀ Saheed Ramotunde ìlérí Olúwa ni kò ní ṣaláìṣẹ lórí ilẹ̀ Yorùbá kíkú má pa láàánú wa Ìgbòho ṣàtòrọ́ tá ń gbìyànjú lóríṣiríṣi. Ọlọ́run ni kò rẹ̀ ibi tá a bá máa gbé ìgbà tá ó fi gbòmìnira wa kò máa sọ́wọ́ ta kọ́lọ́n ṣá máa bàṣírí Fúlàní múra ogun fúnra Yorùbá ohun tá lè fojú orí ogun ni kí ká fi mọ̀ ṣọ̀kan káyé jára wa níyàn mọ́ ká gbọ́ra wáyé say no to Nigeria to save life I'm not from expire country Ọlọ́run kò ní jẹ́ o. bí wọ́n bá sọ pé ibẹ̀ ló wù ẹ́ that is your problem èmi ti gbẹrù mi ní tèmi mò ń bá tèmi lọ kúrò nínú Nàìjíríà bye bye to poverty Nàìjíríà suffering and spending ní olo fake life orúkọ tí wọ́n sọmọ mi ò ń bẹ nínú mi tán bá ń bi mí léèrè pé where I come from máa yá tètè dá wọn lóhùn pé I'm from Yorùbá Nation Republic ìlú ìfọ̀kànbalẹ̀ mi ò kóra mi sí wàhálà kankan I'm not from Nigeria rate of naira wọn
is very useless to another country currency. Ṣẹ́ríkó wà painful. Cement Nàìjíríà gba is not original. Àìmọye àwọn tí létí ó pa níbẹ̀ jù Lẹ́kì. Mi ò bá wọn pọn mi sápẹ̀rẹ̀ mọ́ ọmọ Yorùbá ilé tìyá o. Useless country tó tó Nàìjíríà kò sí lágbàáyé. Ibo náà ti ń lo generator bí ń ṣe Nàìjíríà. Yorùbá need the separation out of Nigeria. Ó ti dogun máa ń bo olóṣèrín torí kó hàn ní o. Yorùbá nation forever la request fún. Ó tiẹ̀ ti possible ní nílẹ̀ Yorùbá. Àfọmọ́ àlè gbọ́ nípa ẹ̀ tí kò ní gbà. Kò ní palára kankan fáwa olórí ìlú. Ológun adúláwọ̀ lèmi ní tèmi. Ni mo ṣe fọwọ́sowọ́pọ̀ ó dájú mọ́ ṣe. Tó bá ń gbọ́ gbégbégbé tó bá wọn gbé. Tó bá lọ fi sọ́dọ̀ ẹ̀ wá ti gabẹnu. Ọkọ̀ núhà ní kò wọ̀ ayé ṣì wà. Ìyà yìí pọ̀jù fúnra Yorùbá kí ló dé gan-an. Tó bá ń sọ pé Yorùbá nation tó ń ṣàgídí. A jẹ́ wípé aládùúsà tó jó lọ. Gbogbo ilẹ̀ ẹ̀gbọ́n lọ́la. Olúwa Ọlọ́run wa, ọba yìí náà ni Ọlọ́run Elédùmarè, nítorí pé ọba ara ọba tí dára ni. A ó máa fi ọpẹ́ fún Ọlọ́run ọ̀hún lónìí, torí pé òun ló tún ní ká wá ká tún lè wá lónìí, ká tún wá sọ níta tún fẹ́ sọ lónìí. A tún wí tòní lágbára Elédùmarè ọba tó dá wa, yóò sì tún fún wa wí pẹ̀lú, torí pé Ọlọ́run nìkan ọba tí fún ẹ̀dá sọ. Ọlọ́run Elédùmarè ọba tó ṣẹ̀dá mi, tó ṣẹ̀dá ẹ̀yin, ọba tó dá yín, ọba tó dá yín, tó dá èmi, ọba tó mọ ìbẹ̀rẹ̀, tó mọ òpin ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run yìí ó ní mo fẹ́ kí èmi àti yín ká fi ọpẹ́ àti ìyìn wá fún. Ọlọ́run yìí òun náà ni a ó máa dúpẹ́ fún. Kò sí ọba kankan tí ọpẹ́ wa tọ́ sí bí kìí ṣe òun. Ọlọ́run yìí òun sì nìkan ni ọpẹ́ wa tá ó fi fún lónìí. Ká tó bẹ̀rẹ̀ ohunkóhun, a dúpẹ́ fún Ọlọ́run ọba tó ṣẹ̀dá ẹnìkọ̀ọ̀kan wa, ọba tó mọ ìbẹ̀rẹ̀, tó mọ kọ̀ǹkọ̀, tó mọ gbangba, ọba tó mọ àárín, tó mọ ibi tẹ́nìkọ̀ọ̀kan wa tá a tò sí. Ọlọ́run tó dá èmi àti yín, dídá wa rèé níwájú Ọlọ́run ọba yìí nìkan sí lọ́ba tó mọ ẹni tó ń sìn pẹ̀lú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa pariwo Yorùbá nation, Yorùbá nation. Bẹ́ẹ̀ bá wò di wọn wò ohun tó ń bẹ́ẹ̀ di wọn ní agbára o. Àwọn ni ó sì máa tako yín pé ẹ ti darapọ̀ mọ́ olóṣèlú. Àwọn ni ó máa sọ fún bí ẹ ṣe lùgbèsè ayé yín. Bẹ́ẹ̀ bá sì rí wọn kódà àfikọ́ lọ́rọ̀ ọba kó ṣàánú wa ni. Àmọ́ àní wo tiwọn, torí pé a ò gbọ́dọ̀ wò ó, a gbọ́dọ̀ tẹ̀síwájú nínú tá à ń ṣe ni. Tó bá ti jẹ́ pé o bá ti gbé dání pé n tí mo gbé dání yìí, mo gbé lórí òtítọ́ àti òdodo, mo sì dúró lórí òtítọ́ àti òdodo pé n tí mo ṣe yìí, mo gbé lórí òtítọ́ àti òdodo. A rí wípé tá a bá ti wá dúró lórí òtítọ́ àti òdodo, tá a sì mọ̀ pé lóòótọ́ orí ibi tá a dúró sí òun náà ni orí òtítọ́ àti òdodo, ẹ jẹ́ ká tẹ̀síwájú káwọ́ máa ṣe tiwa lọ. Tó bá sì pẹ́ tó bá sì yá, oníkálukú yóò mọ ibi tó tò sí. Oníkálukú yóò sì mọ̀ wípé ǹjẹ́ ibi tí mo dúró sí yìí ṣe ibi tó yẹ kí n wà ní? Ǹjẹ́ ibi tí mo dúró sí yìí ṣe ibi tó tọ́ àti ibi tó yẹ? Ǹjẹ́ ibi tí mo wà yìí ṣe ibi tó ní ìtumọ̀ sí ìran ọmọ kóòtù òjìrè ni? Torí pé kálukú wa lápadà jíyìn rere iṣẹ́ tí ẹnikẹ́ni tí ẹnìkọ̀ọ̀kan wa bá ṣe. Yálà ó ṣeré ni tàbí ó tún ṣeré nídàkejì. Yorùbá wọn ní ẹ̀san ò kì í gbé. Látàrí ìdí èyí, ohun tí ẹnìkọ̀ọ̀kan wa bá ń ṣe, ẹ jẹ́ ká múra sí i. Bá a ṣe ń ṣe yìí kò yí padà kúrò nínú oore o. Bá a ṣe ń ṣe bẹ́ẹ̀ ni kò sí ohunkóhun tó yí padà kúrò nínú ìwé ẹnìkọ̀ọ̀kan wa.
torí pé ohun tá a bá ń wù lónìí á padà tún wù náà lọ́dọ̀ ẹlòmíì, yóò sì máa jẹ́ ohun tí yóò máa jẹ́ ẹ̀kọ́ fún oníkálukú wa pé nígbà tí lágbájá yìí nígbà tó wà àwọn nǹkan báyìí ó náà ní tí òun náà tó gbèsè nínú ìjàngbara ilẹ̀ bàbá tó bí lọ́mọ. Ó gbìyànjú ó ṣe wọ̀n tó lè ṣe, yẹn ni pé èmi náà gbìyànjú mo ṣe wọ̀n tí mo lè ṣe. Wọ́n ní mo gbìyànjú mo ti gbìyànjú mo ti ṣe wọ̀n mo lè ṣe. Àlùbáríkà ní kókó. So látàrí ìdí èyí àlùbáríkà ní kọ̀ọ̀kan wa Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ kí ó fò ẹnì kọ̀ọ̀kan wa rú. Lágbára Elédùmarè ire àti àánú yóò sì máa tọ ẹnì kọ̀ọ̀kan wa lẹ́yìn. Lónìí mo kí mùsùlùmí pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin kìrìsìtẹ́nì o pé kí àlàáfíà Ọlọ́run àti orí ajẹjẹ tẹ́ Elédùmarè kó máa wà pẹ̀lú yín, kó sì máa bá yín gbé, kó sì dáàbò bò yín. Bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin ẹlẹ́sìn kan àbáláyé náà pé gbogbo àtọ́ àsọ̀rọ̀ èwò fún. Mo kí kò ṣẹbọ, kò ṣe mùsùlùmí, kò ṣe kìrìsìtẹ́nì wípé ohunkóhun tẹ́yin náà tẹ́ bá nígbàgbọ́ nínú ẹ̀ kó jẹ́ ohun tí yóò máa mú yín lára dá. Afẹ́kẹ́ bá mi ṣe ètò tòní, afẹ́kẹ́ bá mi ṣe ẹ̀ níwọ̀ tí o bá rò wípé ó yẹ kó ṣe ẹ̀, tó rò wípé tí mo bá ṣe ètò yìí òun náà nìkan ni mo fi lè rí àǹfààní. Tó bá ṣe ètò yìí òun náà ni ti àǹfààní tí wọ́n náà yóò rí tàbí tí wọ́n náà yóò jẹ níbẹ̀ kò kéré rárá o, nítorí wípé ó ṣeé ṣe kí ìwọ mọ̀ wípé àwọn kan ti fi ẹ̀mí ara wọn lélẹ̀ ṣáájú kí èmi àti ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe lónìí. Àwọn kan wọn àrò ẹbí, wọn àrò ara, wọn wò wípé àníṣẹ́ṣe tó bá jẹ́ pé Yorùbá nation yìí ni, àní tó bá jẹ́ pé látara pé kí n dáàbò bo ìlú mi, àwọn kan ti gbìyànjú láti ṣe ṣáájú kí àwa tó bẹ̀rẹ̀ sí ní ṣe lónìí. Pàápàá jùlọ ariwo táwa ń pa pé ìlú Èkó, àwọn kan ti wà tó jẹ́ pé wọ́n ti fi gbogbo taratara wọ́n ti fi dáàbò, kódà wọ́n tún fi ẹ̀mí wọn lélẹ̀ látàrí pé kí ìlú Èkó kó má ṣe bọ́ sọ́wọ́ ìlúkọ̀wé ẹnikẹ́ni. Àwọn nǹkan wọ̀nyí ní àwọn ìtàn eléyìí tí àwa ṣe ìwádìí tí a sì rí wípé nínú ìwádìí wa a rí wípé lótìtọ́ àti lódodo kì í ṣe Awólọ́wọ̀ nìkan ó ní àwọn ìran ìbò yìí ni wọ́n betrayed. Tá a bá mú a sọ wípé Ojukwu ká sọ pé Nnamdi Azikiwe ó betrayed Awólọ́wọ̀, ká wá sọ pé Ojukwu ó betrayed Colonel Victor Banjo. Gbogbo apápátá la kan tí ẹ mọ̀ Colonel Victor Banjo yìí a sì sọ nípa ẹ̀ nítorí pé ó jẹ́ ológun, nítorí pé àmọ̀rú ẹ̀dá tí Colonel Victor Banjo àmọ̀rú ẹ̀dá tó jẹ́. Ẹ dákun ẹ bá mi ṣe ètò yìí, bí ẹ bá ṣe wá bá mi ṣe inú mi ó sì máa dùn lọ́pọ̀lọpọ̀, torí màá fi àsìkò yìí màá sáré fi connect mọ́ àwọn tí wọ́n ń wò wá ní orí Twitter láti pé kí àwọn náà kí wọ́n ká lè jọ jẹ àǹfààní tòótọ́ ní ká lè jọ jẹ papọ̀. Ìdí nìyí tí jẹ́ pé ó ṣe pàtàkì fún ìrọ̀ tó bá ń wò mí pé àrọ̀ yìí nítorí tọ́lọ́run ẹ bá mi ṣe ètò yìí. Ẹ̀ka oore kan àti àǹfààní kan tẹ́ ẹ ní fún mi náà ni pé kẹ́ ẹ bá mi share ẹ̀. Èmi ni mo ń ṣe wàhálà láti wò pé kí ni tó yẹ ká tún mú fáwọn èèyàn wa lónìí, kí ni ẹ̀kọ́ tó yẹ kí àwọn èèyàn wo tún kọ́ lónìí, kí ni tí àwọn èèyàn wa kí ni tí ó yẹ ká tún mọ̀ lónìí. Àwa ó lọ wá á sì wá àwọn ìtàn tó sọ nípa ẹ̀ wá, á sì mú àwọn ẹ̀rí ilé tí a pè ní ẹ̀rí máa jẹ́ mi sọ, tí ṣe pé ilé ìta kàn mú lérèfé tàbí táwa máa sọ lérèfé tí ò ní sí evidence yẹn tá a mọ̀ sí ẹ̀rí wípé lóòótọ́ ó náà ni àwọn nǹkan wọ̀nyí ló ṣẹlẹ̀. Tá a bá mú ẹ̀rí tẹnu wá eléyìí tí àwọn èèyàn tí wọ́n sọ fún wa, eléyìí tá a gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà, á tún mú ẹ̀rí eléyìí tí a lè rí tó jẹ́ wípé àwọn onímọ̀ ìwé ìjìnlẹ̀ táwọn náà tí wọ́n ti kọ nípa ẹ̀ tó jẹ́ pé wọ́n ti fi kọ ìwé ìyẹn bí àwọn newspaper, á tún mú ẹ̀rí wá nínú ẹ̀ náà lónìí. Eléyìí yóò lè jẹ́ kí a ní àǹfààní láti gbọ́ àgbọ́yé láti mọ̀ wípé lóòtítọ́ àti lódodo òun náà ni ìran ọmọ kóòtù òjìrè ni a ti wà nínú àwọn nǹkan wọ̀nyí tipẹ́tipẹ́ tó sì yẹ pé ó ní ohun tí ó bá dé. Yorùbá máa ń lóní tó bá dé ó ní tó bá dé náà là á pé ó ní tó bá dé ni. So eléyìí òun náà ni tí a ó máa sọ fúnra wa ní wákàtí yìí, ni a ó máa fi yẹra wa ní wákàtí ọ̀ wípé ìran ọmọ kóòtù òjìrè kì bá dà kẹjẹ kí gbogbo wa ká pawọ́pọ̀
ká tọ̀ kó ṣùṣùjú kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí mo ń ṣe yìí èmi ń ṣe fún ìran mi ni o, mo ń ṣe torí pé mo ka ìtàn, mo wá ìdí àwọn ìtàn, mo wá ìdí àwọn tó ṣe pàtàkì tó ṣe kókó jùlọ lágbàáyé, mo wá ìdí tó fi jẹ́ pé Yorùbá tá a bá ń jà kí jà wẹ̀yìn. Mo ṣe wádìí tèmi nígbà Ọlọ́run ọba ṣe fún mi ní ọgbọ́n, ìmọ̀, ohun òye àti làákàyè. Mo ṣe àwọn ìwádìí sì fi hàn gedegbe wípé lótìtọ́ àti lódodo ó ní ìran Yorùbá jẹ́ ìran tí kì í jà àjàwẹ̀yìn. Ó ní ìran ọmọ Yorùbá jẹ́ ìran tó jẹ́ wípé wọ́n á máa ja ìjà ní àjàdíjú, wọ́n á máa jà débi wípé wọn ò ní fẹ́ bìkítà fún ohunkóhun tó lè tibẹ̀ jáde. Wọ́n á máa ja ìjà tó jẹ́ pé wọn ò kí rántí wípé ṣé ní táwọn fẹ́ jà yìí ṣé kò ní pa àwọn ọmọ àrọ́mọdọ́mọ wọn lára. Wọ́n ní ìran Yorùbá wọn kì í rò débẹ̀. Ìran Yorùbá wọ́n ní olójú kan tí ja àjàmọ́ wẹ̀yìn, olójú kan tí ja àjàmọ́ màlà, olójú kan tí ja àjà má rántí ọ̀la. A bá nínú àwọn ìtàn táwọn baba ńlá wa tí wọ́n ti kọ sílẹ̀. Ìdí nìyí tí àwa náà ò fi ní jẹ́ kí irú ìtàn bẹ́ẹ̀ kó padà wá ṣẹ mọ́ wa lára. Gẹ́gẹ́ bí èmi, ibi tí mo dúró sí òun náà ni mo dúró sí, ibi tí mo bá sí òun náà ni mo bá sí, ibi tí mo sì bá sí yìí òun náà ni wípé irú àwọn ìtàn báyìí kò ní ṣẹ mọ́ èmi lára, kò ní ṣẹ mọ́ mi lára. A jẹ́ wípé èmi ti pàwọ̀dà sí nǹkan míì tí àwọn èèyàn rò wípé ìran Yorùbá ò lè pàwọ̀dà sí. Èmi ti yí ìpinnu tèmi padà sí nǹkan míì tí ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá tí wọ́n rò wípé ìran Yorùbá kò lè padà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni ó padà wá máa sọ̀rọ̀ àlùfàǹsá, kódà ó kàn tiẹ̀ tó pọ̀ dáadáa. Láti bóyá bíi ọ̀sẹ̀ mẹ́ta tí mo ti wà lórí ọ̀rọ̀ ìlú Èkó yìí, àwọn kankan tiẹ̀ ni pé mo gbàbọ̀dé ni. Wọ́n á dẹ̀ wá sọ, wọ́n ní Oòduà ó gbè wá, gẹ́gẹ́ bí àṣà gbogbo wa náà ni Oòduà ó gbè wá àmọ́ kò ní gbé ọ̀dàlẹ̀. Tá a bá wá bira wa léèrè pé ta ní ọ̀dàlẹ̀, oníkálukú wa máa mú àwọn ẹ̀rí wá. Ní tí wọ́n dẹ̀ ń pè ní ọ̀dàlẹ̀ tó dájú tó jẹ́ ọ̀dà ni pé kó o rí kí ìran ẹ kí o sì fẹ́ mọ̀ọ́mọ̀ ta ìran ẹ fún ìran míì. Ọ̀dàlẹ̀ ò ní nǹkan méjì, kó o da ìran gẹ́gẹ́ ìran tá a bí ọ, torí pé Al-Qur'an gan sọ nínú àwọn ọ̀rọ̀ wípé okùn ẹbí ò gbọdọ̀ já látọwọ́ ẹnikẹ́ni. Kí wọ́n gangan da ìran ẹ, kó o mú ìran tó ti jáde, ìran tó jẹ́ pé ìran tiẹ̀ ni, kó o mú kó o dalẹ̀ ìran ẹ. Ọ̀dàlẹ̀ kankan ò jù bá ń lọ. Tá a bá tún wá rí another qualification fún ọ̀dàlẹ̀ míì, irọ́ pátápátá gbà nítorí pé tó bá fi lè mú ọ, tó o bá fi lè dalẹ̀ ìran tó ti jáde, a jẹ́ wípé ọmọ àlè pátápátá òun náà ni ọ. So dájúdájú Yorùbá sì sọ wípé ilé tí ò bá ti tòrò wọ́n ní ọmọ àlè bẹ̀, òun náà ni ò tí dàgbà. Èyí túmọ̀ sí wípé tó bá fi lè mú ọ, tó bá fi lè dalẹ̀ ìran ẹ, a jẹ́ wípé ọ̀dàlẹ̀ òun náà ni ọ, a jẹ́ pé ó ti dalẹ̀ ìran ẹ ni. Torí pé tí a bá ń jà, tí ìran ẹ kan bá sọ wípé Arsenal làwọn tẹ̀lé, tí wọ́n sì ní pé kíní àní Chelsea níṣẹ́, ó wá wo ọ̀nà tó gbà. Tí wọ́n ń pè ní jàǹgbára ni pé ó wo ọ̀nà tó gbà láti lè confuse ẹni tó jẹ́ pé Arsenal nìyẹn, láti lè jẹ́ kó mọ̀ wípé Chelsea tó gbé dání yìí òun nìkan ni ọ̀nà òtítọ́ àti ọ̀nà ìyè. Tó bá wá rí aburú tó fẹ́ ṣẹlẹ̀ sí ẹni tó jẹ́ ọmọ Arsenal yẹn, ó gbọ́dọ̀ bá wọn ṣaburú sí o. Ó gbọ́dọ̀ gbìyànjú láti rí wípé aburú yẹn ò dé ọ̀dọ̀ ẹ̀. Ó gbọ́dọ̀ protect ẹ̀ kí aburú yẹn ó mọ̀ lè dé ọ̀dọ̀. Yálà ó wá rí ọ o àbí kò rí ọ o, ó wá mọ̀ ọ o àbí kò mọ̀ ọ o, ó gbọ́dọ̀ rí pé aburú ò tọ́ sí i, ó gbọ́dọ̀ prevent aburú tó wá fẹ́ tọ́ sí i. Látara bẹ́ẹ̀ ó wá ṣe é ṣe kó ronú wò, kó wá yí wa padà. Màá mú ìtàn kan wá, ó ti lè ṣe kí n má lè sọrúkọ àwọn tó sọ nínú Islam. Ànábì Ọlọ́run kan ni, mo gbàgbé orúkọ ẹ̀, ìdí tí mi ṣe ní tí bá wá rà wọn tí wọ́n mọ orúkọ ànábì ọ̀hún. Mo torí pé mo ní àwọn àgbàlagbà tí wọ́n kéwú dáadáa, tí ìmọ̀ kí ó sì yé, àwa kan jẹ́ oníbèrè ni, tí wọ́n lè ṣàlàyé bàbá ṣe ń sọ lórí ètò, tí wọ́n lè sọ fún wa wípé ohun tí Omoboriowo sì ń sọ yìí lóòótọ́ ni tí Omoboriowo ń sọ yìí, bẹ́ẹ̀ ni lóòótọ́ bó ṣe rí nù. Àwọn yẹn wọ́n lè ṣàlàyé fún wa. Kan lára àwọn ànábì Ọlọ́run kan ni, ó ní kèfèrí kan
kèfèrí yìí ọ̀rẹ́ ẹ̀ ni, kèfèrí yìí kèfèrí pọ́nbélé òun ni wọ́n pè é, kèfèrí pọ́nbélé ni wọ́n pè é. Àmọ́ kèfèrí yìí ọ̀rẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba yìí ni. Ó wá dijọ́ kan òjíṣẹ́ Ọlọ́run yìí ó wá pe kèfèrí pé dákun ìwọ kèfèrí yìí máa bọ̀ wá bá mi jẹun. Ibi tí kèfèrí yìí tó ti wá ń bá ànábì Ọlọ́run jẹun, bẹ́ẹ̀ ni ànábì tí Ọlọ́run ti wá ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún un. Ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Ọlọ́run fún, inú bí kèfèrí yìí, inú bí ó bínú dìde ó sì ń bínú lọ. Àwọn onímọ̀ sọ wípé Ọlọ́run rán màlẹ́kà Jùbírì ayára bí àṣá, Ọlọ́run rán sí ànábì pé ìwọ òjíṣẹ́ mi ó ti ṣàṣìṣe, ohun tó ṣe yìí kì í ṣe tó dáa, yára tàṣà kó lọ bí arákùnrin ọ̀hún, torí pé bíbẹ̀ kọ́ ìwọ náà ó rí ìbínú èmi Ọlọ́run. Pípé ó pọ̀ jẹun ìyẹn ò ní kó wàásù Ọlọ́run fún un, ó fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kùtù sọ fún nígbà tí ó bá gbọ́ ni. Bí ànábì Ọlọ́run ṣe gbọ́rọ̀ yìí, wọ́n ló sáré tọ̀ kèfèrí lọ. Ó wá ọ̀rẹ́ mi, dákun má bínú bí mo ṣe bọ́ sọ̀rọ̀ Ọlọ́run nígbà tó ń bá mi jẹun, má bínú sí mi nítorí Ọlọ́run, mo kàn ní wá sọ̀rọ̀ Ọlọ́run ọba fún ọ ni. Kèfèrí wá dáhùn pé ṣé nítorí pé mo ti wá jẹun lọ́dọ̀ ẹ̀ ló ṣe sọ fún mi pé kí n fi ẹ̀sìn mi lẹ̀, wípé ẹ̀sìn tiẹ̀ dáa ju ẹ̀sìn mi lọ? Ṣé nítorí pé mo ti wá bá ọ jẹun ló ṣe ní pé ẹ̀sìn mi ò dá rárá àtọ́? Ó ní kò rí bẹ́ẹ̀, òun kàn ní kò ń sọ pé àwọn Ọlọ́run ọba tó tún ju ọba lọ, Ọlọ́run tún wà tó jẹ́ pé ipò tí Ọlọ́run tún lè gbé ọ sí nínú ẹ̀sìn tó bá darapọ̀ mọ́ Islam ó tún ju ibi tó wáyé lọ. Ó bẹ kèfèrí yìí, ó bẹ kèfèrí yìí, kèfèrí yìí sì gbọ́. Kèfèrí yìí padà, wọ́n sì jọ jẹun tán. Látàrí pé wọ́n jọ jẹun tán yìí, wọ́n ní kèfèrí yìí wọ́n ló lọlé, ilẹ̀ tó lọlé, ànábì Ọlọ́run tún lọ bá lé, ó tún bẹ́ẹ̀ pé kó má bínú. Kèfèrí wá wò pé irú èèyàn wo lẹni tó ní sùúrù tó báyìí, irú èèyàn wo gangan lẹni tó fi sùúrù wíwà. A jẹ́ pé ẹ̀sìn tí arákùnrin yìí ń sìn, a jẹ́ wípé ẹ̀sìn tó dáa ni. Wọ́n ní kèfèrí yìí ó sì gba Ọlọ́run látara bẹ́ẹ̀. Ṣé ti rí wípé pípé èèyàn sí ojú ọ̀nà fún ìjàngbara ó gba ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ó gba sùúrù tó jẹ́ wípé a ò gbọ́dọ̀ mú ẹnikẹ́ni lọ́tàá, a ò gbọ́dọ̀ mú ẹnikẹ́ni pé ọ̀tá mi rèé. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá kí ló dé? Ẹ̀dẹ̀ mú wa lọ́tàá pé a ti gbàbọ̀dé, a tó ti darapọ̀ mọ́ politics, especially àwọn tí mo ti mọ̀ tipẹ́tipẹ́, àwọn tí èmi àti wọn tá a ti jọ ń ṣe pé a jọ bẹ̀rẹ̀ struggle yìí ni. Wọn ò rí perspective tèmi, wọn ò rí ibi tí èmi dúró sí, wọn ò mọ ibi tí èmi ń lọ. They are just a one way traffic. Yorùbá ìgbàkan tí ẹ̀ sọnù wọn, ó ní may God bless my monetary, he will collect Yoruba nation for us. I'll just laugh. Why are we so trapped? Kí ló dé tó jẹ́ wípé we have a half education upon bá sọ pé àwa la kàwé tó, we are in civilized world, we still have our own half education. Ọlọ́run yóò ṣàánú fún wa. Lónìí bó tún dúró lórí ìtàn ìlú Èkó pé ìlú Èkó gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ Yíbò. Ẹ lọ dìbò fún Sanwó-Olú because only the right person tó lè bá road revival contest. Èmi sọ bẹ́ẹ̀, Omoboriowo ni mo ń jẹ́, èmi ni mo sọ. Then kí wá ní ìdí tí mo ṣe dúró lórí ọ̀rọ̀ Èkó yìí? Yorùbá ní tí ọmọdé ò bá bá ìtàn, ọmọdé ò bá àrọ́bá. Ṣé gbogbo wa, ṣé amkàn tí ẹ̀ mẹ́ni tó ń jẹ́ Victor Banjo? Mélòó nínú wa láti rí Victor Banjo rí? Mélòó nínú wa ló kà nínú ìtàn Victor Banjo? Mélòó nínú wa ló mọ̀ wípé arákùnrin kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ Victor Banjo tó jẹ́ pé jagunjagun ọmọlẹ́kọ̀ọ́tù òjìrè ni? Mélòó nínú wa ló mọ̀? Kí nìdí tí Victor Banjo tó ṣe jà fún ìran Biafra? Victor Banjo wà lára ọmọ Yorùbá jagunjagun tó jà fún ìran Biafra. Kí nìdí tí Victor Banjo tó ṣe jà fún Ojukwu nígbà Biafra? Wọ́n sì padà wá pa Victor Banjo ní ọjọ́ 22 oṣù kẹsàn-án. Òun ni wọ́n pa Victor Banjo. Kí nìdí tí wọ́n ṣe pa Victor Banjo?
kí ló dé tí wọ́n ṣe dẹ́ ẹ̀mí Victor Banjo légbodò, kí ló dé tí Ojukwu tó fi ọ́dà wípé kí wọ́n ó lọ pa Victor Banjo. Mélòó nínú wa òun ni, kí sì ni ìdí tí Victor Banjo, kí ni ìdí tí wọ́n ṣe pa, kí ni ìdí tí wọ́n ṣe pa, ta ló mọ̀? Victor Banjo wọ́n pa gẹ́gẹ́ bí mo sọ ní ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún 1967 ó ní wọ́n pa Victor Banjo. Ọmọ Yorùbá ni, akíkanjú ni, jagunjagun ni, ẹni tó dúró ní tòótọ́ láti jà fún ìran Yorùbá ni. Ó sì jà fún ìran Ojukwu náà, ó bá jà fún wọn nítorí wípé ó rí wọn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó yẹ kóun ó jà fún. Kí wá nìdí tó ṣe jà fún ìran Biafra? Àwọn ètò yìí èbó ni wọ́n kọ́, àákálẹ̀ èbó náà bọ́lá máa ṣe wá fún wa ní ọgbọ́n àti túmọ̀ ẹ̀ ní Yorùbá, àtúmọ̀ ẹ̀ ní Yorùbá. Màá fárá kéde kásáré lọ sí ibẹ̀. Ẹ̀rí tí mo mú wá, mo lọ mú ẹ̀rí mi jáde ní inú àwọn ìwé kan tí ó ṣe pàtàkì. Inú ẹ̀ ni mo ti lọ mú ẹ̀rí mi jáde. Ẹ̀rí ọ̀hún òun náà ni màá sì máa kà láti inú ìwé tí mo ti mú jáde yìí. Kí nìdí tí Victor Banjo tó ṣe jà fún ìran Biafra? Nígbà tó jà fún Biafra tán, kí ló dé tó fi jẹ́ wípé àwọn Biafra náà ni wọ́n padà wá pa? Kí sì ni ìdí tí wọ́n ṣe pa? Kí ló dé tó fi jẹ́ pé ikú ẹ̀ gangan Ojukwu ló ọ̀dà pé kí wọ́n lọ pa? The Vanguard àwọn náà sọ nípa ẹ̀. Mo wá lọ gbé àwọn ẹ̀rí mi wá láti inú ìwé The Vanguard. Èmi náà ní ẹ̀rí tí ó yẹ bí àwọn àgbàlagbà tí mo tọ̀ lọ tí wọ́n ṣàlàyé fún mi, ó ń bẹ lọ́wọ́ mi pé látàrí ọ̀rọ̀ ìlú Èkó òun náà ni wọ́n ṣe pa Victor Banjo. Látàrí ọ̀rọ̀ ìlú Èkó ni wọ́n ní Awólọ́wọ̀ lọ pàdé ẹ̀ lọ́rẹ̀ pé Victor Banjo ilé tó ṣe fún Biafra ó tó gẹ́, wọ́n ti ń jáwọ́ ilẹ̀ Yorùbá, yẹ ká lọlé. Victor Banjo kọ̀, olóhùn ò lọ. Àti pé Ojukwu ńgbà tó dé ọ̀rẹ́ tó dé Benin, Ojukwu yan ọmọ Yíbò kan pé kó jẹ́ mínísítà, ìyẹn kó jẹ́ gọ́fúnà mínísítà ní Benin City. Eléyìí tó sì bí Victor Banjo ní pé ìlú Benin South West ni kò yẹ kó rí bẹ́ẹ̀. Àmọ́ Victor Banjo wá lé àwọn àǹfààní kan, ó sọ pé báyìí láṣẹ ṣe ìjọba. Ojukwu wá yarí pé bẹ́ẹ̀ kọ́, bí a ṣe gbọ́dọ̀ ṣeré. Kí n gé ní ṣókí, Ojukwu insist wípé táwọn bá ti dé ìlú Èkó, Victor Banjo tún gbọ́dọ̀ máa rìpọ́ọ̀tù fóun, òun ló máa control ìlú Èkó. Ẹ̀rí wípé ìlú Èkó yìí tó ń bẹ́ńbẹ́ tó wà lójú wọn yìí kò tí ì yé wa rárá, àti ìmọ̀ kankan, torí pé eré là ń pè é, ìtàn ò sì yé wa, a sì wá ìtàn, látàrí ìdí èyí ó fẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé kò rọgbọ. Ṣùgbọ́n màá bẹ̀rẹ̀ báyìí. Báwo ni Victor Banjo ṣe dé ilẹ̀ Biafra? Kí ló mú délẹ̀ Biafra tó fi di pé ó wá lọ ń jà fún Biafra? Ibẹ̀ ni màá ti kọ́kọ́ mú. So eléyìí á lè jẹ́ kí ó clear sí wa. Màá kà ní bí ó ṣe wà ń bí yìí, lẹ́yìn náà kí n tó wá mú wá ní orí ìwé Vanguard tó sọ. Wọ́n ní Victor Banjo was executed on September 22, 1967 at the end of secretarial trial ordered by Colonel Chukwuemeka Odumego Ojukwu. The head of the state of the Biafra, he was 37. Banjo dark end with the story dominant of a brilliant career in the Nigerian army. Ó jẹ́ ẹni tó yẹ pé ó jọmọ kékeré láti 27, tó sì jẹ́ pé ó jẹ́ ẹni tó ní ọgbọ́n àti ìmọ̀ nínú ọmọ ológun. And then those executed with him were Major Ifehanyuna àti Philip Alala and Sam Agwe. Then báwo ni Victor Banjo, báwo ló ṣe dé Benin? Victor Banjo was at the center of web event
that clamors in the Biafra a diffusion. Or the Middle West state, that is formerly Middle West region, and later known as Bendul state, and then now divided into Edo and Delta. What divided was Edo and Delta. Ojukwu had asked Banjo to lead invasion as the commandant of the Biafra 101 division. The invasion ended badly, and that may have been earned by Banjo to the death sentence. Ojukwu ló ní kí Banjo kó head the Biafra army tí wọ́n pè ní division 101 kó head wọn, but nígbẹ̀yìn wọ́n níbi tí padà wá kárí pé wọ́n padà wá pa Victor Banjo òun ni. Now báwo wá ní Banjo ṣe dé ìmọ̀ Biafra? Now ilé làwọn abẹ́rẹ́ sí ni mú gbọ́ sí olówó abẹ́rẹ́ báyìí. By 1966, Banjo was a few Yoruba officer in Nigeria army. Ìyẹn ni pé onígbà tí ní 1966 Banjo jẹ́ ẹni nínú ìran Yorùbá tó wà nínú ogun. Banjo ènìyàn kékeré ní láàrin wọn, kò Yorùbá pọ̀, wọn ò pọ̀ láàrin wọn. Wọ́n ní it was dominated by which was dominated by soldier from the north, Hausa from the north, and officer from the east. After the first coup of January 15, 1966, Major General JTU Agu Irosi became Nigerian first ministry head of the state and the supreme commander of the Nigerian Armed Forces. He decided to war with a young officer of the rank of Lieutenant Colonel who have appointed as military governor. The action might have been due to the fact that all the senior officers of northern Nigerian origin have been killed in the first coup. The lonely survivor was Lieutenant Colonel Yakubu Gowon. Ìdí tí Aguirosi tó ṣe ní pé òun á bá àwọn ọmọdé àwọn àmì yìí wọ́n bá wọn ṣẹ́pọ̀ ní pé gbogbo àwọn tí wọ́n jẹ́ àgbààgbà wọn tí wọ́n jẹ́ senior wọn ni wọ́n ti kú tán nínú the first coup tó ṣẹlẹ̀. Ẹnìkan tó dẹ̀ kú nù wọn náà ju General Yakubu Gowon lọ. And then ẹ jẹ́ ká kọ́ńtò síwájú Aguirosi quickly appointed the army. So ó pè fi Gowon jẹ́ chief of armed staff, a position that was vacated by Colonel Adeyinka Adebayo, who had now gone on overseas course. Ẹnìkan wà nínú àwọn àmì ọ̀run tó jẹ́ pé òun ni chief of armed staff tó jẹ́ ọmọ Yorùbá, à ń pè ní Adeyinka Adebayo, àmọ́ òun ti lọ sí ìlú òyìnbó fún course. Bí Victor Banjo ṣe dé bó ṣe dé ìlú àwọn Yíbò yìí onímọ̀ ń bá bọ̀ yìí tí n bá ti wá kà á mà wá sáré summarize ẹ̀. Wọ́n ní all the surviving colonials and the senior lieutenant colonel were retained in the defense headquarters in Lagos to war with Aguirosi. Brigadier Babafemi Ogundipe, the most senior officer, became Aguirosi deputy Colonel Shitu Alao, moved to the Feeding Air Force. Banjo had earlier been appointed as the first Nigerian commander of the engineering corps. Colonel Banjo òun náà ni àkọ́kọ́ tó jẹ́ ọmọ Yorùbá nínú ológun tí wọ́n appoint as commander of the engineering corps. Engineering ló ṣe commander of engineering corps for the Nigerian army. That appointed was to be his passport on ill. Wàhálà nú ogun ìwọ tó mọ̀tàn wàá gbọ́ lónìí. Nígbà tó di January 17, 1966, 2 days after Aguirosi became to power, Banjo was invited to the State House Marina. Lẹ́yìn ọjọ́ méjì
tí Aguiyi-Ironsi ti gba ìjọba wọ́n pe Banjo sí meeting ní house ní Marina ibẹ̀ ni wọ́n ní kí Banjo ti wá wọ́n ní kó wá o to meet the new ruler láti lè rí ẹni tí ó máa fún ní àṣẹ mìíràn ẹ máa farabalẹ̀ gbà lọ o. And then there it was a 6 by soldier led by Colonel George Kurobo and Major P.A. Awuna and detained at the Army Officer Mess. Wọ́n ní kí Banjo kó wá láti gba new rule ni wọ́n pè fún àmọ́ ńgbà tí Banjo dé ọ̀hún níṣe ni wọ́n detain ẹ̀ pẹ̀lú àwọn army méjì wọ́n detain ẹ̀ and then he was and wọ́n sọ wọ́n pé he had to told his wife and the children that he was going to work. He never returned. Yẹn ni pé kò sọ fún àwọn ẹbí àtàrà ẹ̀ pé òun lọ síbi iṣẹ́ lòun lọ but ó lọ síbi iṣẹ́ ni Colonel Banjo padà wọlé mọ́ wọ́n padà detain ẹ̀ ní pé kó wá wọ́n kàn invite ẹ̀ wọ́n dẹ̀ padà detain ẹ̀ ní ibi tí Colonel Banjo sọ pé níbi tó ti dé ní ṣé òun yóò padà sílé mọ́ ni bẹ́ẹ̀ ni kò padà sílé mọ́. Wọ́n ní for some days he was kept in the comfortable environment of the armed officer mess. Láàárín ọjọ́ pípẹ́ wọ́n dẹ̀ fi síbi mẹ́ẹ̀sì wọn yẹn ibi tí wọ́n máa ń fi àwọn ènìyàn sí tí wọ́n ti máa ń ṣèdájọ́ wọ́n fi síbẹ̀ tí ó sì wà comfortable fún ẹ máa gbọ́ nípa ìtàn Colonel Banjo wọ́n fi síbẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ fi sí o gbogbo apáta aláfarabalẹ̀ gbọ́ lónìí. Then he was transferred to the Kirikiri maximum security prison. Látara bẹ́ẹ̀ wọ́n gbé Banjo lọ sí Kirikiri maximum prison ní Kirikiri ibẹ̀ ni wọ́n padà gbé Colonel Banjo lọ wọ́n gbé lọ sí kíni o maximum Kirikiri ibẹ̀ ni wọ́n padà gbé Colonel Banjo lọ. Nígbà tó débẹ̀ kíni tó ṣẹlẹ̀ ìyẹn ní Àpápá ni wọ́n ń pè bẹ̀ Àpápá ni wọ́n ń pè é. Banjo felt he had been unfairly treated and he petitioned Ironsi. Banjo rò pé kí ni ẹ̀ṣẹ̀ tóun ṣe kí ni tóun ṣe fún yín kí ni ẹ̀ṣẹ̀ tóun ṣe fún tẹ́ fi gbé ohun ẹ̀ṣẹ̀ kí ni ó wá ṣe kí ni ó wá kọ lẹ́tà petition sí Aguiyi-Ironsi. Nígbà yìí ó ní pé mo pè yín lẹ́jọ́ bá mi kí ni ẹ̀ṣẹ̀ tí mo ṣe kí ni tí mo ṣe. Aguiyi-Ironsi ignore him wọ́n ní kí ni o wọ́n ní Aguiyi-Ironsi ó dẹ́yẹ sí tí Banjo kọ láti fi béèrè pé kí ni ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ wọ́n ní Aguiyi-Ironsi dẹ́yẹ sí ignore him. Then on July 29, 1966, Aguiyi-Ironsi was in Ibadan to meet his traditional ruler across the country. After the meeting, Aguiyi-Ironsi retired to the government house where he hosts Lieutenant Colonel Adekunle Fajuyi Oloose, Colonel Adekunle Fajuyi Oloose, the young military governor of the West, treated him to a lavish dinner. That night, a group of coups stormed the government house and kidnapped both Aguiyi-Ironsi and Fajuyi. Láàárín àkókò yìí, òun náà ni kúùpù tó wáyé o bí wọ́n ṣe gbé Aguiyi-Ironsi nìyẹn. Tẹ́ bá rántí tàn yìí kò sí tí wọ́n fẹ́ fi Colonel Fajuyi ṣe o. Tẹ́ bá rántí tàn yìí dáadáa Aguiyi-Ironsi gẹ́gẹ́ ni wọ́n ní plan pẹ̀lú ẹ̀ kí Colonel Fajuyi sọ pé àlejò mi lẹ́ni yìí tẹ́ bá mú àlejò mi lọ báyìí kí lẹ fẹ́ kí èmi náà ó sọ fún àwọn èèyàn a jẹ́ pé ẹ mú èmi náà mọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ wa ni ò mọ ìtàn ọ̀pọ̀lọpọ̀ wa ni ò wá ìdí bí Yorùbá ṣe máa ń fi ẹ̀mí ara wọn lélẹ̀ nítorí tiwọn tó bá jẹ́ wípé Fajuyi ló lọ kí Aguiyi-Ironsi nílé ni o sọmi pọmọ Yíbò ni tó bá yẹ pé Fajuyi ló lọ kí Aguiyi-Ironsi nílé tán wá ṣe kú Aguiyi-Ironsi sọ wípé ẹ máa mú Colonel Fajuyi lọ torí pò gangan lẹ wá mú wọ́n ń sọ fún Fajuyi wípé àwọn ò bá ti Fajuyi wá pé Aguiyi-Ironsi gan ni àgbà ṣùgbọ́n ó jáde pé dandan ńlá ṣẹ́dá wa Yorùbá ìfẹ́ àfẹ́jù Yorùbá mo fẹ́ kẹ́ lọ kọ́ ẹ̀kọ́ púpọ̀ nípa ìfẹ́ àfẹ́jù. We love our stranger than ourselves. We love stranger than our family and that this stranger cannot offer us anything. Family ẹ tó bá ṣe ohun tó dùn ọ́ lónìí ó lè padà wá ṣe ohun tó dùn mọ́ ọ lọ́la. Ẹ wò ó nítorí Aguiyi-Ironsi Colonel Fajuyi náà sì fi ẹ̀mí ẹ̀ lélẹ̀. Kábà a ò kí wá ìtàn èmi àbáyé wà torí pé
on my page, on my platform, you have to learn. A ní láti learn ní kí ká máa pariwo adaburo Yoruba Nation ká máa sọ àmútùmọ́ta. This is not time. This is time that we need to educate ourselves. Where are we coming from? And then níbo la dé dúró lónìí? Kí làwọn àgbààgbà àwọn ìran Yorùbá kí ni sacrifice tí Kọ́nẹ́ Fájuyì tó play láti lè save Àgúìròsì ọmọ Yíbò. Oh my God. Ẹ jẹ́ kí n máa tẹ̀síwájú. Torí pé ẹ má gbàgbé à ń sọ nípa bí Kọ́nẹ́ Fájuyì bí àbí Kọ́nẹ́ Victor Banjo bó ṣe dé ọ̀dọ̀ àwọn ilẹ̀ Yíbò lọ́hùn olàǹbalọ̀ yìí wọ́n kún mú látara bẹ́ẹ̀. Then for the 3 days láàrin ọjọ́ mẹ́ta Nigeria had no government. Láàrin ọjọ́ mẹ́ta tá máa sọ wípé Nigeria ti wà tó yẹ pé ní government rí, nobody is ruling us, nobody is giving order for the 3 days. Nigeria yìí tá wà nínú èyí tó jẹ́ ṣe metropolitan continental and kíní kan tàbí pé tí ì ṣe state tí ì ṣe country yìí, continent yìí a ti wà tó jẹ́ pé fún odidi ọdún mẹ́ta fún odidi ọjọ́ mẹ́ta ní leaders tó ń rúlu wa. Then after that nígbà tó wá di August 1st 1966 August 1st 1966 òun náà ni Colonel Yakubu Jack Gowon lucky ló gbé máa yẹn o, a lucky bachelor of 32 was announced as the new head of state. Banjo was happy. Look at this statement. Colonel Victor Banjo was happy when Yakubu Gowon become head of state, because Banjo and Yakubu Gowon, they are mates, they are friends in Nigerian army, they know each other very well. What happened? Then they said Colonel Banjo was happy with the development. Gowon is his friend and a old mate. Gowon ọ̀rẹ́ tó ní o and old mate, and a good mate. He believed he would soon be out of prison. He was wrong. He petitioned Gowon for his freedom, but Gowon ignored again. Gowon ignored Colonel Banjo again. He ignored to release him. Gowon ignored to free him. He ignored him again. Then what happened? What happened? Let us continue. Let us continue. Ó mà ṣe o. Instead, he was moved from Kirikiri to a prison in eastern Nigeria. Bí Colonel Banjo, instead tó yẹ kí Yakubu Gowon kó release Colonel Victor Banjo, níṣẹ́ ni Gowon transfer Colonel Victor Banjo lọ sí eastern prison. Ó transfer lọ sí eastern prison where Ojukwu declare eastern Nigerian as the independent Republic of Biafra. Then he ordered the release of Banjo and made him the general officer commanding in Biafra Army Division. Now, ẹ jẹ́ kí n dúró mbí. Ìtàn bí Colonel Banjo bó ṣe dé ìlú Biafra ni mo ti sọ yìí. Àwọn tó yẹ kí wọ́n filẹ̀ ńgbà tí ó ṣẹ̀. Ó kọ lẹ́tà sí Àgúìròsì pé kí lẹ́sẹ̀ tó ń ṣe, wọ́n invite ẹ̀bí kó wá nítorí pé Colonel Banjo, he was appointed as Nigeria Army for Engineering ni wọ́n appoint ẹ̀ fún. After few days wọ́n invite ẹ̀bí kó wá sí State House àti bẹ́ẹ̀ ni wọ́n ti gbé ní State House. Wọ́n dẹ̀ gbé wọ́n fi sí prison. Ó wà ní prison, wọ́n transfer lọ sí Kirikiri ní Àpápá. Ó wà ńbẹ̀, ó kọ lẹ́tà bí kí lẹ́sẹ̀ tó ń ṣe, àmọ́ kí ni o, Àgúìròsì ó ignore petition ẹ̀. Then Àgúìròsì travel lọ sí Ìbàdàn, ó lọ ṣe ceremonial kíní tó máa ń ṣe. Then ó wà ńbẹ̀ ní Ìbàdàn, ó lọ mí Colonel Fájuyì, ibẹ̀ ni kóòpù ti bá wọn bẹ̀, wọ́n gbé òun náà síbẹ̀. Then nígbà tí Yakubu Gowon tó náà wá padà wá di head of state, Yakubu Gowon rèé ọ̀rẹ́ Banjo ni, wọ́n jọ mọ́ra ni. Banjo ti rò pé bí Yakubu Gowon ṣe wọlé yìí yóò fi òun sílẹ̀.
àmọ́ Yakubu Gowon instead tí ó fi Banjo sílẹ̀ o níṣe ló tún transfer Banjo láti Kirikiri ní ìlú Èkó lọ sí ilẹ̀ Yíbò ìyẹn ní Eastern Prison. Ibẹ̀ ni Ojukwu ti declare the government of Biafra. Látàrí báyìí Ojukwu náà nílò ọ̀pọ̀lọpọ̀ àwọn sójà tí yóò bá ṣiṣẹ́. Ojukwu wá release Colonel Banjo. Nígbà tó release ẹ̀ ó wá fi Colonel Banjo kí ló fi ṣe o ó wá fi Colonel Banjo jẹ general officer commanding a Biafra army division. Ó wá fi Colonel Banjo jẹ oyè. Colonel Banjo fẹ́ san ẹ̀san oore pé arákùnrin nìkan ló release wọn nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jà ìjà fún Biafra. Ibi gangan ó wà ní mo ń lọ. Kí ló padà wá ṣẹlẹ̀? Then at the beginning of history, the West and the Middle West had tried to maintain some maturity, not allowing troops to be developed from the territory against Biafra. Then, however, Ojukwu ordered a blitz against the Midwest. Within 24 hours, almost the entire region was occupied. The invasion was led by Colonel Banjo. Kelima, Colonel Banjo gbìyànjú láti pé gbogbo ohun tó jọ mọ́ Western. Colonel Banjo ló lead wọn. Wọ́n rí pé àwọn Biafra dẹ̀ ti occupy àwọn ọmọ ogun Biafra. Wọ́n ti gba gbogbo East pátápátá. Wọ́n ti gba gbogbo East. Colonel Banjo was work tirelessly. Wọ́n ti ọjà yẹn gbà. Wọ́n ti gbà. Mo ń tẹ̀síwájú. The mission, ẹ wá gbọ́ o. The mission of Banjo, however, was beyond Midwest. He was to lead the Biafra invasion to the west and Lagos and proclaim the independence of Western Nigeria from the Federation. Banjo náà wípé tóun bá lè ja ìjà yìí dé ìlú Èkó, àwọn yóò jáde ìlú Èkó náà, àwọn yóò sì declare Western region as a sovereign independent from the Federation. Àwa yìí kọ́ la kọ́kọ́ fẹ́ jà fún òmìnira o. Àwa tá ń jà lónìí kọ́ la kọ́kọ́ jà fún àwọn tí wọ́n ti jà fún òmìnira lẹ́wọ̀n yìí. Colonel Banjo ni the first tó kọ́kọ́ jà fún òmìnira lẹ́ Yorùbá. Èèmù ẹ̀ ni pé táwọn náà bá ti jà dé Èkó kóun declare the Western Federation. Mission ti tòun náà nìyẹn pé òun á declare Western Federation kẹ́lẹ́ mọ̀ pé kì í ṣe àwa nìkan òun la kọ́ dem. So the success of that invasion was to cause serious rift between Ojukwu and old friends Banjo. Banjo object seriously to the appointment of an Igbo man, Colonel Albert Okonkwo, as the military governor of the new Republic of Benin. Wọ́n jà ìjà yìí dé Benin. Colonel Banjo ló lead ìjà yìí tí wọ́n fi jà dé Benin. Àmọ́ wọ́n ti Benin tí wọ́n jà dé yìí ara South West ni. Àmọ́ kí ni Ojukwu ṣe o? Ojukwu yan ẹni tí a mọ̀ sí kí ni o? Ẹ má pè mí. Ojukwu yan ẹni tí a mọ̀ sí Colonel Albert Okonkwo as the military governor of Benin Republic. Ibẹ̀ ni ẹ̀yàn Yíbò kó jẹ́ governor ní Benin wẹ́ ọ̀rọ̀ yìí bí Banjo nínú. Banjo kò wà happy pẹ̀lú ọ̀rọ̀ yìí. Wọ́n ní Banjo felt a soldier of the Middle West region should be an appointed. Ohun tí Banjo rò ní wípé ẹni tó jẹ́ sójà gẹ́gẹ́ tó wá láti Midwest òun ló yẹ kí Ojukwu yàn kó jẹ́ governor Benin Republic. Ibi kan wà tó yẹ pé tá a bá ti ṣẹ́dá ojúkòkòrò àwọn Yíbò yìí ojúkòkòrò tí àwọn Yíbò yìí ní ojúkòkòrò tí wọ́n ní yìí ẹ wo tó padà wá ṣẹlẹ̀ and then ẹ wo tó padà wá ṣẹlẹ̀ báyìí in the letter and then ìgbà tí yẹn wá ṣẹlẹ̀ kí wá ní tí Banjo wá ṣe nígbà tí Banjo tó pé ẹni tó yẹ kí wọ́n yàn ó nìyẹn and then Banjo advice Ojukwu but kí Ojukwu ṣe wọ́n ní Ojukwu been appointed. Ojukwu disagree.
Ojukwu disagree pẹ̀lú tí Banjo sọ pé ó yẹ kó jẹ́ pé ẹni tó wá láti Midwest òun ló yẹ kí Ojukwu yàn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ military governor ní Benin Republic, but Ojukwu ó gbọ́ wọn ní. In the letter to Banjo, Ojukwu wá kọ lẹ́tà sí Banjo nígbà tó di August 22, 1967. Ojukwu had made it clear that he intended to hold on to all acts. 3 points in the letter were especially disagreeable to Banjo. Letter number 1 nínú pointy tí Ojukwu padà wá kọ sí Banjo ní letter ó ní pé you will have nothing, ẹ máa gbọ́ mi o, you will have nothing to do with military administration of the Midwest territory during your sojourn there, period to your move to the West. Yẹn ni pé ìwọ Banjo o ní nǹkan kan tó fẹ́ ṣe pẹ̀lú àwọn tó wà níbí ní republic yìí. Administrative wọn o gbọ́dọ̀ tójú bọ̀, o ní àṣẹ lórí wọn títí tí wàá fi move sí ilẹ̀ àwa Yorùbá, tí wàá fi move sí ilẹ̀ àwa Yorùbá. Ó wá sọ pé point number 2, during your period of Biafra troop presence in your territory, ìyẹn nínú territory tẹ̀ gan ni o, all political make sure statement or decree should be subjected to the approval in writing by myself or on my authority. Ìyẹn ni pé tí Banjo gan bá tún wá dé ìlú Èkó tó dé ilẹ̀ Yorùbá kó tó lè ṣe ohunkóhun yóò kọ́kọ́ kọ lẹ́tà sí Ojukwu. Ojukwu ni ó wá fún ní àṣẹ. Ojukwu ni ó wá sọ fún pé o gbọ́dọ̀ ṣe àti kò gbọ́dọ̀ ṣe nǹkan kan lẹ́yìn Ojukwu without take the permission from Ojukwu. Victor Banjo ò gbọ́dọ̀ ṣe anything in Lagos State tí wọ́n bá padà jà ìdébẹ̀, tí wọ́n bá padà wá kò gbọ́dọ̀ ṣe anything tó bá jọmọ́ ilẹ̀ Yorùbá. Ojukwu ni ó tún máa rú ilẹ̀ Yorùbá. Ojukwu ni ó máa rú Benin. Ojukwu ni ó máa rú ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé àwọn Yíbò yìí wọ́n ti ń bá bọ̀ ọjọ́ ti pẹ́. Question number 3. Only should our troop arrive and liberate Lagos? Only tó bá jẹ́ pé only should our troops arrive and liberate Lagos, the government of the Republic of Biafra reserve the right to appoint a military administrator for the territory. The point is this. Ó sọ fún Colonel Victor Banjo wípé should our troops arrive and liberate Lagos. Keep that point as a point. Should our troops arrive and liberate Lagos, the government of Republic of Biafra reserve the right to appoint a military administrator for the territory. Ìyẹn ni pé tí àwọn ọmọ ogun àwọn táwọn bá jáde ìlú Èkó táwọn sì gba ìlú Èkó, àwọn tí àwọn jẹ́ Biafra òun làwọn yóò máa ṣe alákòóso lórí ìlú Èkó, àwọn làwọn máa yan aṣojú fún ìlú Èkó. What are we talking about? If you don't know the history, just keep short. Don't accuse me. That is that. Then what happened? Ojukwu promised that Banjo would be proclaimed the military governor of a new republic of Western Nigeria. Banjo believed that such a governor should be a partner and not a subordinate to the head of state of Biafra. Ojukwu disagree. Banjo tún advice wípé táwọn bá ti jáde Èkó church governor gbọ́dọ̀ jẹ́ partner ni. Ó kálukú gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́ ni. Àwọn gbọ́dọ̀ jẹ́ partner ni. Òun ò tún gbọ́dọ̀ jẹ́ subordinate fún ọmọ ọ̀rẹ́ òun ló jẹ́. We are colleagues and then in education I'm senior you. So we are colleagues. Ó gbọ́dọ̀ jẹ́ partner ni, but Ojukwu say Ojukwu rejected.
You see, Ojukwu rejected and they disagree with him. Of course, Banjo could not concur that Ojukwu should appoint a military administration for Lagos. He regarded Lagos as part of the West. Ohun tí àwọn kan tí wọ́n ti prevent kó má ṣẹlẹ̀, tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ fún pé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, òun náà ni ẹ̀yin kan wá rò pé lónìí ó yẹ ká ẹ play with toy. Ẹ jẹ́ kí wọ́n gba ìlú Èkó. Ẹ jẹ́ kí wọ́n gba ìlú Èkó. It is because you don't find the history. It is because you don't read history. It is because you don't understand the importance of Lagos. It is because you lack of knowledge. Despite your Western civilization, you guys are still lack of knowledge. You lack of history. You lack of education. You are just half education. Ìwé tẹ́ ká half ni, ọpọlọ yín half ni, ìrònú yín half ni, ìṣèjọba yín half ni, ìṣèlú yín half ni. Ẹ ò gbọ́n débi wípé àwọn kan ti wà tí wọ́n ti prevent pé kí ìlú Èkó kó má bọ́ sọ́wọ́ Biafra far long ago at back of 1967. Ọ̀pọ̀lọpọ̀ yín ni wọ́n dẹ̀ ti bí nígbà yìí, wọn ò tí bí àwa. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá tẹ́ ń bẹ lórí social media lónìí tẹ́ sọ pé ń sin ìgbọ̀n, ọ̀pọ̀lọpọ̀ yín ni wọ́n ti bí. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ ìtàn yìí, lẹ mọ history yìí, lẹ mọ ìtàn tí àwọn ọmọ yín ta ẹ̀ṣẹ̀ ló ń wá káàkiri, lẹ mọ ìtàn yìí. Ṣùgbọ́n nítorí wípé ẹ ò ní làákàyè, ọgbọ́n ò sí fún yín, kò sí ọgbọ́n wípé kíní yìí tá a bá tún fà á, tá a bá ń fa gbùrò fagbó, ẹ ò ní kò sí ọgbọ́n irú bẹ́ẹ̀, kò jẹ́ kẹ́ mọ̀ wípé ewu ń bẹ lóko ló ń gẹ́. I'm continue. Then the disagreement between the two men was protected and untimely costly. Ojukwu insisted on having his way, and in the end, Kolonini Okonkwo was made the head of the state in the Benin. The delay now, ohun tó fà á tí wọn ò ṣe tètè jáde ìlú Èkó ni pé Ojukwu àti Banjo wọ́n argue, wọ́n ní the delay in Benin allowed the Gowon to rally the federal troops. Delay tí wọ́n dúró ní Benin yìí tí wọ́n jọ ń fà mọ́ra wọn lọ́wọ́ pé tá a bá ti kó ní Benin àti wọ Èkó, torí ká ní wọ́n bá dé Èkó ni that should be the final. Bóyá ṣùgbọ́n tá a bá ti lè dé kó, o gbọ́dọ̀ yẹ kébí náà kí n rúlu, mi ò gbọ́dọ̀ tún wà lábẹ́ wọ́n wà torí pé Kọ́nẹ́ Bájọ ló lead ogun yẹn. Kọ́nẹ́ Bájọ tó lead ogun láti Biafra lọ́hùn, tó lead ẹ̀ wọ Benin, tó tún gba Benin, tó wá lead ẹ̀ lọ sẹ́kọ̀ọ́. Ojukwu wá sọ wípé ìwọ ló tún máa control ìlú Èkó tán bá ti lead ogun dé ìlú Èkó, pé gbogbo ohun tí Kọ́nẹ́ Bájọ bá fẹ́ ṣe ó gbọ́dọ̀ máa report fún ẹ ò ìwà history. Kọ́nẹ́ Bájọ wà ní Èkó, ó wà ní Benin, ó bẹ̀rẹ̀ sí ní argue pẹ̀lú Ojukwu pé àtà bá ti dé ìlú Èkó ṣe, I have to be the military governor. Then this military governor should be a partnership, not subordinate, because it is a state of Yoruba. Ìwọ tó ń jà fún Yoruba lónìí, definitely tó bá sọ pé kí wọ́n gba ìlú Èkó, you are jà fún Yoruba, because Kọ́nẹ́ Bájọ have power, opportunity láti allow Ojukwu kó rúlu ìlú Èkó kó dẹ̀ máa jà lọ. Kó máa jà lọ, kó pé I don't care, you want to rule Lagos, okay, nobody, you will rule Lagos. You will rule Lagos, kó dẹ̀ máa jà lọ, but Kọ́nẹ́ Bájọ ò ṣe yẹn. Ó dúró sí Benin pé no, we have to settle this from Benin, because àwọn tí Ojukwu sọ fún yìí ó bà lẹ́rù wípé ó ní number one, ó ní you are to do with the military administrative of the Midwest territory during your sojourn there, period, to move to the west. Tí wàá fi máa lọ sí west. Only number two, only during the period of Biafra troop presence in your territory. Yẹn ni pé tí àwọn Biafra troop tó bá sì wà ní agbègbè ẹ, tó bá sì wà ní orílẹ̀-èdè ẹ, all political measure, statement or decree shall be subjected to the approval in written by myself or by my authority. Ojukwu sọ fún
Colonel Victor Banjo pé gbogbo ìgbà tí àwọn ọmọ ogun Biafra o tán bá ń bẹ ní agbègbè ẹ̀ṣẹ̀ èmi ni màá máa ṣe alákòóso lórí yín. Colonel Banjo wò pé kí ló dé. Then ó tún wá fún ní number 3 ó ní should our troops arrive and liberate Lagos. Ẹ mú eléyìí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ò gbọ́n ẹ bá mi kọ́ọ̀tì kíní ẹjọ́. Ó ní should our troops arrive and liberate Lagos, the government of Republic of Biafra reserve the right. The government of Republic of Biafra reserve the right to appoint a military administrative in your territory. Ẹjọ́ níbo lèyàn ti ń gbarú ẹ̀. We all need to learn. I'm telling you, I Omoboriowo am not a one-sided agitator. I'm not a one-sided Yorubas. I'm a diversity. I look for knowledge. I look for mo wá knowledge. Níbo ni knowledge pín sí? Níbo ni àwọn kìíní ló pín sí? Níbo làwọn ìmọ̀ yìí níbo ni wọ́n pín sí? Níbo ni àwọn ọ̀rọ̀ yìí níbo ni wọ́n pín sí? Kí ló ṣẹlẹ̀ ṣáájú ká tó di pé wọ́n bí mi? But gbogbo àwa tá wà lórí media lónìí, àwa tá ń sọ pé à ń jà fún Yorùbá nation lónìí, we lack that knowledge. We don't have that knowledge. We don't have that IQ. We have half knowledge. I'm not sorry to say it. Half knowledge. Half knowledge ni wa, especially àwa tá gbọ́n nínú yín. Half knowledge ni. Nígbà tí ẹni tó ń jà fún Yorùbá agitator, media gan tún onítọ̀, ó ń jà fún Yorùbá nation, ó dẹ̀ sọ pé kí Igbo tún lọ gba Èkó. Ó dẹ̀ díà, ó dẹ̀ sọ̀rọ̀ fún Yorùbá nation, ó dẹ̀ fẹ́ kí Igbo lọ gba Èkó. Because of one person tó ní pé Sanwó-Olú sẹ́yìn sìn. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé Sanwó-Olú kọ́ lẹ fẹ́ dálẹ́bi? Tí ẹ bá dìtẹ̀ Sanwó-Olú ní tẹ́ bá ní pé Sanwó-Olú kó má jẹ gọ́fúnà, Sanwó-Olú tún lọ sí house, ó tún lọ sí Àbújá ni now. Àbẹ́yìn ẹ̀ Sanwó-Olú tún lọ sí Àbújá ni. Sanwó-Olú tún gba Àbújá lọ ni. Ó tún gba Àbújá lọ tẹ́ bá ní kó má rú lọ ní Èkó, ó tún gba Àbújá lọ ni, ó ń lọ sí Àbújá lọ rú nìyẹn. But àwọn tí wọ́n jẹ́ Lagosian, àwọn ni wọ́n mọ jìyà ẹ̀. Torí pé Sanwó-Olú ò ní ẹni tó fẹ́ jẹ pẹ̀lú ẹ̀. Wọ́n á dẹ̀ lo agbára federal government, wọ́n á dẹ̀ lò lórí yín lẹ́kọ̀ọ́. Ẹ̀yin tẹ́ mọ̀ nǹkan yìí, ẹ̀yin tẹ́ get fat. Ojukwu promise ó no máa fi jẹ kíní tó bá dán, then disagree. Let us continue. Kí wá dé tí Ojukwu ṣe lose war yẹn? Kí ló dé tí Ojukwu tó ṣe padà wá lose ogun yẹn? Then disagreement between the two men was protected and ultimately costly. Ojukwu insisted on having his way, and in the end, Colonel Okonkwo was made the head of state for the new Republic of Benin. The delay in Benin allowed Gowon to rally the federal troops, and Colonel Muritala Mohammed lead the 2nd Division to confront Biafra force at Ore. Ore, òun náà ni àwọn ọmọ ogun Nàìjíríà ni wọ́n ti lọ pàdé wọn. Ore, Ondo State. They were joined by the troops from the Ibadan Garrison Command, the IGC, led by Colonel Olusegun Obasanjo. The Biafra were routed, and the new Republic of Benin was quickly buried. Kíá àwọn Nigeria mi wọ́n ti dáná yá wọn. Wọ́n ti dáná yá wọn. Wọ́n pa wọ́n dànù, wọ́n wá lé wọn kúrò, wọ́n gba Benin padà. Kí ló jẹ́ kí wọ́n rí Benin padà? Torí wípé ìmọ̀ níbí mo fẹ́ kẹ́ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ kan níbẹ̀. Mo fẹ́ kẹ́ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ máa iṣẹ́ rí ẹ dákun ẹ jọ̀ọ́ Emmy mo rí pé ẹ wà pẹ̀lú mi lórí program. Ẹ dákun ẹ bá mi cut bí tó bá ṣe cut. Mo fẹ́ sáré fi bí ṣe point of lesson. Mo fẹ́ fi bí ṣe point of lesson.
mo fẹ́ fi bí ṣe point of lesson fún wa kí dẹ̀ ni tí mo fẹ́ fi ṣe ni wípé àwọn ọmọ Yorùbá nígbà tá a bẹ̀rẹ̀ jàgbára yìí ìmọ̀ wa ṣọ̀kan. Then this movement was yield positively. Ìmọ̀ wa ṣọ̀kan. This movement yield positively. Tí ìjọba gandhi rí wípé lóòótọ́ àwọn èèyàn kan jà fún Yorùbá nation. Suddenly Onítìrí wọlé to be as Ojukwu, because Baba himself, Olóyè Sunday Igboho himself, are ready to work. Let me present them as Ade, as Banjo. Then they are working together, and the movement was moved. Immediately Onítìrí came, they accept him. They want him. They accept her. Wanted back Onítìrí kó lead. Suddenly, Onítìrí bá yarí. Several meeting, several peaceful meeting, ó ti wáyé, but Onítìrí sọ pé no, I will not agree. Like Ojukwu disagree with Banjo, but kí ló padà wá ṣẹlẹ̀? Their plan failed. Their plan failed. The government conquered them in Benin because they are not in the same mindset. Ìwọ tó ń tẹ̀lé Onítìrí lónìí, point of lesson ni bí jẹ́ fún wípé èèyàn ò kí ní adarí méjì lójú ogun táàrin wọn ò bá ti kò. When we don't have the same mindset, when there is an agreement in between the war, we will definitely lose that war. This is part of the lesson that we need to learn. If there is a disagreement between the two warriors, they will definitely lose that war. They will lose that war to their enemies. That is the reason they go on. By the time they argue, settle the issue, call for the meeting to settle the issue, and the one said, no, this is my state, this is my territory, allow me to rule my territory. You said, no, Biafra have the right to appoint any administration in your territory when we reach Lagos. Banjo said, no. They are on this an argument, and then this gave Gowon an opportunity to rally around the Nigerian army from different corners, and then they attacked them in Benin, and then they conquered them in Benin, and then they retrieved Benin back from the Biafra, and that is why they pursued. That is why they conquered them finally. Because if they did not give enemy chances, the greedy of this Yibo, the greedy of these Biafra people, the greedy make them lose that Biafra at that time. That greedy to conquer Nigerian make the Biafra lose that opportunity. Then kí wá ló wá ṣẹlẹ̀? Eléyìí gẹ́gẹ́ lójúkú wá rí pé okay tó bá wá rí bẹ́ẹ̀ ó máa ṣe o. Let me cut on. Wọ́n wá lé wọn padà. And it is time for the Igbo leader to identify where Banjo was buried and the body for proper burial in the land of the ancestry. Despite the travel of the strategies that bewail him, Banjo stood for principle that only heroes could have sponsored in the face of serious personal peril. No true lover of freedom should agree to all those conditions. Look at this. Look at this point. Banjo believed that no true lover of freedom, no true lover of freedom will agree all those conditions that Ojukwu tried to impose on Banjo. Why are we imposed? Why Mama Onitiri imposed on us? No true lover of freedom will agree what Onitiri is imposed on us at this time. Those who have followed that woman, those who have followed them, you are doomed. You are pure betrayers. But you don't understand what his freedom is all about. You don't. You don't.
That is a sentence that we need to be hammered. No true lover of freedom who agree with all those conditions that Ojukwu tried to impose on Banjo, rather than the lion to carry the bag of the tiger. Rather than the lion to carry the hunter bag of the lion, let each hunter hunt alone. A proverb. I love this end, the end of the story. He said, rather than the lion to carry the hunter bag for the tiger, let each hunter hunt alone. Let each hunter hunt alone. Then, eléyìí òun náà ni àwọn Ojukwu ni wọ́n rí. Kí dẹ̀ ni tí Ojukwu ṣe nígbà yìí? Ojukwu láti pe Kọ̀nẹ́ Banjo. Wọ́n uncover, wọ́n dẹ̀ ṣe kíni o, wọ́n dẹ̀ pa, wọ́n ti ẹ̀yìn ẹ̀bà gbá, wọ́n pa. Àmọ́ ìtàn kan sọ fún wa wípé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ òun ló ti kọ́kọ́ lọ meet thank you. Wọ́n ní mọ́mí wa pé gullible land ó ní, but you cannot compare them with now. Yes, of course we can't, and always try to preach peace. Not yes, thank you. No, I'm not against Biafra or whether I against the Igbos. Yes, maybe you are Yorubas or you are from. I'm trying to educate our people who are Yoruba, who stood that the Lagos State should be hijacked and taken by Biafra. That is the history. That Biafra also planned, or let me say Igbo also planned to take over the Lagos. Not only once, not only twice. Ojukwu tried to betray Colonel Victor Banjo to take Lagos. He didn't succeed. Nnamdi Azikiwe tried to betray Awolowo to take the southwest, to take Lagos. It doesn't succeed. That is why Igbo today, they are calling Lagos no man's land. This is third time in the history of Yoruba versus Igbo concerning the Lagos. This is third time. This is third time by the history. One was happened in 1967. The one is already happened in 1951. During the election between NCNC and AG Action Group, we are not even collect independent at that time. Then after independent in 1967, the same thing happened again, where Ojukwu betrayed Colonel Banjo. Colonel Banjo fought the war from Biafra to Benin, and he conquered, because Ojukwu used him as a frontline commander, to see how Yoruba have been so calm, have been so supportive to the Igbo. But at the end of the day, what happened? They betrayed us. They betrayed us. We need to let our people know the history so that you will know exactly who you are dealing with. You will know exactly who you are dealing with. So Yoruba sọ wípé a ò kì í gbé ìwọ tó bá dẹ̀ ti gbé borí ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ ó tan rẹ̀ ni ẹ lọ ẹ̀yin tẹ́ ẹ fẹ́ sọ wípé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jà fún Yoruba nation ẹ lọ wádìí tí wọ́n pè ní freedom. That is why at the end of this letter, at the end of this, I will read it out. Look at what Colonel Banjo finally said. Adela, he said, no true lover of freedom who agree to all those conditions that Ojukwu tried to impose on Banjo, and he ended with it, rather than the lion to carry the hunter bag for the tiger, let each hunter hunt alone. Òwe lẹ́sìn ọ̀rọ̀ lẹ́sìn òwe. And I don't forget, Awolowo
already meet Colonel Banjo because none of us doesn't even have white turn. Awolowo meet Colonel Banjo during the Civil War, and then he stopped. Awolowo said, please stop fighting. Let us go home. Awolowo need stop fighting. Let us go home. Colonel Banjo, leave this war. And the Awolowo speak a language that Colonel Banjo will understand. Oni Banjo, tẹ̀lé mi, ìbọn ò ní bá ọ. Banjo, tẹ̀lé mi, ìbọn ò ní bá ọ. Meaning, Banjo, follow me. Banjo, follow me. Bullet won't touch you. But Banjo refused. Colonel Banjo refused that order. He said, I will fight the war with Ojukwu, then we will survive. But because of the clash that Ojukwu used a military from the Biafra, which is Albert Okonkwo, to be the military governor in Benin, whereby Colonel Banjo advised Ojukwu, why don't you use a military from Midwest? Let it be the governor so that we can move on. But Ojukwu disagree. He disagreed with that. Not even only that, Ojukwu wrote a letter to Colonel Banjo and he pointed 3 statements. He pointed 3 what? 3 statements out. What the statement said, number 1, you Colonel Banjo, you don't have anything to do with the administrative of Republic of Benin, period, that you move to the southwest. Or what's up with number 2? During the period of Biafra troops present in your territory, that is me, present in Lagos, all political mixture, statement or decree should be subjected to approval in written by myself, which is Ojukwu, or on my authority. Can you imagine that insult? Then, point number 3 in that letter, only should our trip, which is Biafra trip, arrive and then liberate Lagos, the government of the Republic of Biafra reserve the right to appoint a military administrative in your territory. Come on, what are we talking about? You in Yoruba? What are we talking about? In Yoruba? Padà sí history, ka history, white. Those our great grandfather have fought to make sure that Lagos was protected from Yibo to hijack. But now, at the effort, the heroes, the labors of our heroes' part. We used to say it, the labor of our heroes' part shall never be in vain. The labors of all the Yoruba heroes' part, the labor of Awolowo, the labor of Victor Banjo, the labor of Abiola, the labor of those who have fought for the Lagos, for the protection of Lagos, should never be in vain. We should get this thing right. Ó yẹ ká gbọ́ kó dé yé wa ni. Ó yẹ ká gbọ́ kó sì yé wa. A ò gbọ́dọ̀ fi iná sórí òrùlé sùn. Wọ́n ò lè gbà tá a máa sọ tá a máa gbà kọ́ kí la fẹ́ sọ. Tá a bá ní wọn ò ẹ jẹ́ kó kàn tiẹ̀ ṣe rí to me until tomorrow election. Until tomorrow, when election finish tomorrow, when I heard the result, I'm done. I don't have anything with Gendo. I don't have anything with Gbadebo. I don't have anything with Sanwo-Olu. I don't have anything with, I don't know them. But I have to stand today to be the Awolowo of olden days. I have to stand today to be the Colonel Banjo of olden days. I have to stand today to be the Awolowo of olden days, to protect. Awolowo did the same thing. When Asikwe, it was NCNC, the Yoruba in NCNC advised him, please, let us use Alhaji Jakande Adedibu, the Lion of Badr, as a running mate
for the Prime Minister of Western Region Parliament Assembly. What Ojukwu told them, what Azikiwe told them that no, since I am the national founder of NCNC, I have the right to be the leader in any state my party is running. And then, God so good, they went for the election in 1951. That is the first election in 1951. And then that election, NCNC was won the election. But before the emerge of the parliament, Awolowo called those elders, those obas, those frontline in Yoruba. Awolowo made a statement. He said, I, Obafemi Awolowo, I am not worried if my party, Action Congress, lose the election. But my worry is what we will tell our generation unborn if we allow an Igbo man to rule us in our own land, despite our Western civilization and the Christianity before this Igbo. Despite our Western education, despite our Western civilization, despite our Christianity before the Igbo, why should we allow a stranger to be in our parliament? That, my brother, Gobi, Lahan, tells me Igbo cannot take Lagos. Do you know what is happening in Lagos last year? Because we don't even ask. Edmond Elliot, Edmond Elliot, tí wọ́n gbà sí Lagos State House of Assembly. It took them to court that they should not speak Yoruba in House of Assembly. Ben, but I mean, Boli, please can you tell me this? When an Igbo man take you to court that you shouldn't speak Yoruba, or whether you are Igbo in your own state, what does that mean? If you don't know, go and ask Google, go and ask Isrisa. I think it's my Amoroju Ifabalagba ni wọ́n sà. Gbọ́dọ̀ ẹ máa mọ ìtàn yìí, ẹ lọ wò ó gbé wọn lọ sí court wípé wọn ò gbọ́dọ̀ sọ Yorùbá mọ́ ní House of Assembly lẹ́kọ̀ọ́ to know how ẹ wò ó ẹ jẹ́ ká gbàgbé nípa ẹ̀. Tá a bá bẹ̀rẹ̀ sí ní pariwo tọ́rọ̀ wa ò bá wọ̀ wọ́n létí lónìí, àwọn ọmọ náà máa padà rí fídíò yìí wò torí pé táìtù tá a fún nígbà tí wọ́n bá ti ń wá nǹkan lórí YouTube, wọ́n á wá nǹkan débẹ̀ náà jọ́ kan náà pé this title Ojukwu betrayed, why Ojukwu kill Victor. They would like to listen. They would like to listen to hear my story. Or it might, my force might not be here now, but in the nearest tomorrow, people will hear that Omoboriowo try kankan. That is exactly what I'm fighting. I'm not fighting whether I'm a Yoruba, but I'm fighting to protect my heritage. My heritage is bigger than me. My heritage is bigger than every other one because I have been in several meetings to discuss this. At the end of the day, they said, Otigbabode, you have betrayed Yoruba. You are joining politics. You are joining this. You are joining that. Oh my God, I didn't expect Omoboriowo to say this. You have joined politics. Well, let me join politics for now, just only for a few days. Let me join politics just only for a few days. By tomorrow, at the midnight of Sunday, I will resume back to Yoruba Nation fully. But now, I have to do what is needed to prevent what I'm supposed to prevent. At the end of the day, no, I will not speak negative. Positive, it will work out. No, I will not. Kishemi, it will work out. Lagos State will remain uncontrolled by a Yoruba man. Even I'm not the only one who's even saying something about the Lagos. One of our mother always, we call it Dr. Wumi, and then he always says something. I want waiting on Kai. I want Kennedy Mobujade, new Elowo, one in the Tribune. You will sit there in the Tribune. Now, let us hear from our mother, who also concerned about Lagos, and he advised those his friends who are Igbos. Let us hear from this our mother. That some Igbos were hiding
their PVC under some places. I saw it. They made this man take out the PVC where he was hiding it. So let's just agree that it was not a fair and equitable election. And that's why Obi wants to go. The APC don't want to agree that they are lost or whatever it is. But that's not the message I wanted to register this afternoon or this morning. My Igbo friends, I've been talking to my Yoruba people in the last 3 years about what needs to be done, about what we need to focus on, what we need to do, and how we will all agree in one accord and tell the Fulanis that we want to go. I know some Yorubas don't want to go. The reason is best known to them, because with everything that is on ground, nobody should tell them that it's too late in the day to stick our necks out and call ourselves Nigerians. There's nothing called Nigeria. It's a geographical representation. Igbo do not feel very comfortable being Nigerians. Yorubas, at least I would say 80% of us, don't feel like we're in Nigeria. If we are, all of us will be in that country, thriving and flourishing. And because we cannot do that, a lot of us are in different nations all over the world. We are scattered because the Fulanis will not let us thrive, will not let us flourish. They are degrading and denigrating every other extraction in that country. But my message is for my Igbo people today. We are friends. A lot of you are my friends. We are co-laborers. And we have even become families. But rumors have been milling around Lagos and in other parts of the country that you, the Igbos, are saying or asserting that Lagos is a no man's land. That it is ours. I beg your pardon. How can Lagos be for the Igbos? Are you kidding? Is that a joke? I don't think so. I think it's an arrant nonsense. I think it's a dirty slap on the faces of all of us that call ourselves a Lagosian. And I'm a Lagosian, as I've told you. My father hailed from Isaleko. My father belongs to the family that is called the Eletu Iwashe. We are the ones, my family, my father's family or grandparents were the ones that takes this masquerade called Eyo in front of the Adimu. My mother's family belongs to the Adimu family. So if you say that Lagos is not for everybody, so where do you want all the Obas to go? To go to Enugu? To go to Nnewi, Abakaliki, or where? Because Lagos has been in existence over 6,000 years, even before the British came in 1860. And there had been no connection between the Igbos and the Yorubas in Lagos for over 40, 50 years. When even the white men, the British, came to start trading in Lagos. I'm therefore so disappointed that some of you Igbos that have intermarried with the Yorubas, and I can't blame anybody. Love is a mysterious thing. A black man in America is marrying an Indian, a Japanese, but he will not go to Japan and say that they own the same place together. It is arrant nonsense. I don't know where you have the impunity, the audacity, the godlessness to say that Lagos is the Igbos. You own Lagos. How can you own Lagos? Are you Adebisi, Abiola, Akinola? You are Shukubedi? You are Namdi? You are Nena? You are Ngozi? And you want to be a Lagosian? Yes,
you are married to a Lagosian. You are married to a Yoruba person. But that does not mean you own Lagos. Have you ever seen any Yoruba claiming that they own Inewi with the Igbos? Claiming that they own Enugu with Lagos? Or claiming that they own Akwa Ibom with the Akwa Ibomites? I know the Yorubas are very accommodating. And sometimes too accommodating. Overly generous in spirit. They sell their lands. They allow you to buy the choicest places wherever you want. Because we have a different ethos. They call it Omoluabi. Omoluabi means somebody that is so open-minded that is ready to share even his bedroom with a stranger. And if I might say it, you have strangers in Lagos. Yeah. You can see what tí Mama wa yìí tí wọ́n sọ. Wọ́n explain the importance of that Lagos. Fún gbogbo àwa tá a mọ̀ pé Èkó yìí aró mi sá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ìlú Èkó ilé ọgbọ́n. A ò gbọ́dọ̀ jẹ́ kí ẹnikẹ́ni kó fún wa ní igbó dídí sán lọ́rọ̀ ìlú Èkó. Tí a bá jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n fún wa ní igbó dídí sán lọ́rọ̀ ìlú Èkó, a padà wá rí wípé a ṣera wa ni. Ìlú Èkó kìí ṣe ìlú téèyàn fi ṣeré rárá àtọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́ tí ẹ rò pé eré ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rò pé eré ni. Ọlọ́run kò ṣàánú fún wa. Kìí ṣeré rárá o. Torí pé ní tó jẹ́ ìlú ẹni ni. A ò gbọ́dọ̀ bẹ́ ẹnikẹ́ni ṣeré rárá àtọ̀. No matter how it is. Èyí tí wọ́n ń pè ní ìlú territory. Kìí ṣe téèyàn fi báyàn ṣeré. Kìí ṣe téèyàn fi báyàn ṣeré. I don't joke with it. I've learned from our fathers. Mo kọ́ ẹ̀kọ́ látara gbogbo àwọn tí wọ́n ti ṣe ìjọba, àwọn tí wọ́n ti rules. Mo kọ́ ẹ̀kọ́. Come on, Ilé Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ lásán. We understand what's going through between them. Ṣé Mọdákẹ́kẹ́ ló ní ilẹ̀ ní bí Ifẹ̀ náà sọ pé ó ní? Ibi tí wọ́n lẹ̀. Okay, a fún níbí ibi tí àwọn ẹ̀yà àkọ́ wà tán sọ di àkọ́ráyè lónìí. Olódi tó di pé tó àríkútakú tí wọ́n lọ́mọ ẹ̀ tó di wàhálà kalẹ̀. Àwọn ẹ̀kọ́ wà lára tiwa gẹ́gẹ́ tó yẹ ká kọ́ látara láti lè fi pé ntẹ́wọ́ tá a jó tó jẹ́ heritage wa látara láti lè fi tọrẹ fún yàn. We have those tó yẹ kó wà very important sí wa tá a gbọ́dọ̀ fi ṣeré rárá. Ìbẹ̀rẹ̀ nìkan wá sọ wípé tọ̀ ó ti dà bẹ́ẹ̀. No, wọn kì í ṣe bẹ́ẹ̀. Wọn kì í ṣe bẹ́ẹ̀ o. A ò gbọ́dọ̀ wá ní ẹ ò gbọ́dọ̀ fi iná sí orí òrùlé sùn. Kì í ṣe iná nìkan. A ò gbọ́dọ̀ fi ohunkóhun sí orí òrùlé sùn rárá àtọ̀. Ohunkóhun a ò gbọ́dọ̀ fi sí orí òrùlé sùn. We don't need to joke with others. We don't need to joke with it. This is our heritage. We should make sure that we protect our heritage. Ọlọ́run yóò ṣàánú fún wa. Ọlọ́run yóò wà pẹ̀lú èmi àti yín lágbára Ọlọ́run. Ọlọ́run yóò jẹ́ kí gbogbo wa ká gbọ́ àgbọ́yé. Àgbọ́yé ni wọ́n ń pè ní ìmọ̀. Ẹ wádìí. Ẹ má kàn dédé máa judge into the conclusion. Ẹ lọ wádìí pé kíní ìṣó ti ṣẹlẹ̀ rí. Nígbà tó ṣẹlẹ̀ àwọn wo ni wọ́n jà á. Mo ti kọ́kọ́ sọ ìtàn nípa Awólọ́wọ̀ àti Nnamdi Azikiwe. The case of 1951 parliamentary election. Azikiwe ó wá láti NCNC. Ó ń lo tí a mọ̀ sí pirate newspaper láti lè campaign fún NCNC. Awólọ́wọ̀ wá láti AD yẹn Action Group. Ó ń lo tí a mọ̀ sí Nigerian Tribune láti lè campaign fún Action Group. And they form. Àbá. Ẹ jẹ́ ká lọ wá ìmọ̀.
on struggle of Yoruba nation, we must understand that this struggle, it is crusade. We need to convert people to listen to us. A gbọ́dọ̀ mọ̀ pé crusade òun ni ìjàngbara yìí, a ò gbọ́dọ̀ ṣe ní pé do or die. Mo ti sọ ìtàn nípa Ìlọrin fún wa. Why Ìlọrin is being taken away from Yoruba today? It is because our selfishness. It is because our half knowledge of kí ni mo lè pè yẹn ìjà àjàdíjú. We fought to death. That's a proverb said. He said, when the two brothers are fight to death, a stranger will take over their property and they control their heritage. But we don't learn from the mistake. We don't learn from the past. We all believe that we are educated, and our own Western civilization, without nothing, with half education. Why is it Yoruba? Hausa was planned to take our land, Igbo, and then we are just one-way traffic. Ìjà tí wọ́n pè ní ogun Jálumi. I told one of my brother, mo ní kó lọ ka àwọn ìtàn yìí, because if you sit down very well, tẹ́ bá ka ìtàn Ìlọrin, then you will see it clearly pé Yoruba, we are gullible and we are a very bad tribe. Despite that, our ladaju, within ourselves, we are bad. Because ìtàn sọ wípé àwọn ọmọ ogun ìlú Ìbàdàn àti ọmọ ogun ìlú Òṣogbo, nígbà tí àwọn Fúlàní láti Ìlọrin tí wọ́n jáde Òṣogbo tán fẹ́ gba Òṣogbo, once tí wọ́n ti gba Ìlọrin, the same thing like Ojukwu and tí wọ́n gba Benin, but Yoruba warrior, we are gathered in Ibadan, gather, strategize, and then move to Òṣogbo. On their way to Òṣogbo, they know that if they enter that war, there is no way the Fulani will conquer them. What they did, they have to turn back and sit in a place, thinking, and then they now decided, no, we should enter in the midnight, not in the day night. And we shouldn't enter through the road. Let us enter through the Osun River. And then they did sacrifice for Osun to protect them. They did sacrifice for Osun to let them win the war. And in the midnight, the troop entered that water. That is what we call Ogun Jalumi. Yoruba, English, the war of Jalumis, the war of Ja inside water. War ko ja sínú omi. And then they followed that rivers, and then the river protects them. And in that midnight, the people, the Hausa, the Fulanis, with two Yorubas men that betrayed Yorubas, what they are taught that those warriors will pass through the land. But unfortunately, they pass through the water, and then they conquer Fulani. They kill all the Fulani warriors, including two Yorubas among them, and then they send one to Oyo. At that point in time, Yoruba have that power to move immediately to Ilorin and conquer Ilorin back from Fulani. But they didn't go. They didn't. They said, no, Afanja have betrayed our father, and then we will not go. Like we all are saying that Sanwo-Olu have betrayed us today. Why we don't even learn from our mistake? Why we don't read? Why? They have the power to move to Ilorin and hijack Ilorin. Now my question is this. It is only Afanja that betrayed Yoruba at that time, not the whole entire of Ilorin. But today, who is suffer for what Afanja have caused? Is it Afanja? No. It's you and I. We are suffering for it now. Ilorin people, the pure Ilorin indigene, they are suffering for it. That is why Imam Ilorin, he tries his all best to be in Yoruba struggle. FEB Sunani. Imam Ilorin Daloni. Imam Yoruba Ilorin tó jẹ́ pé bàbá yẹn any rally ó máa lọ, any rally ó máa,
bàbá yẹn dààmú lónìí ẹ ti gbé onítìrí dé ẹ ti betray òun náà tù ó ti padà sẹ́yìn àwọn àgbààgbà tí wọ́n ń jà fún Yorùbá nation yẹn dà ẹ ti betray wọn ẹgbó onítìrí wá ẹ jẹ́ kó onítìrí wá gbà fún wa báyìí ẹ ti betray wọn and that Imam Ìlọrin wọ́n mọ tí àwọn ń fèsì nílọrin wípé kò rọgbọ àṣẹ Yorùbá nílọrin kò rọgbọ wàhálà tí Àfọ̀njá dá sí wọn lọ́rùn kò rọgbọ dẹnu atúfẹ́yẹ kí ru again kó tún wá ṣẹlẹ̀ nílùú Èkó you don't have back kí ló ṣe wá ná Bole. Anyway, it is all late now. No, it is not late, sir. Sir, it is not late. It is not late, sir. We have been on this issue for the past 1 week. Then I believe God will hear our voice. It is not late, sir. It is not late. I believe it is not late. I am not supporting any politician. I don't even know Sanwo-Olu. I don't even know Jedo. I don't even know any one of them. But I know that Lagos belongs to my father. Lagos belongs to every one of us. So it is not late. We will sit on this tomorrow. I will be here live and monitor how the situation is. Then at the end of the day, we will all laugh. Then from then, we cannot back to our struggle and tell someone we will hold rally in Lagos. We will control that Lagos. Wọ́n bá wa tọ́jú ẹ̀ ní afúnṣọ́ ni wọ́n. Afúnṣọ́ òun ni wọ́n jẹ́. Afúnṣọ́ òun ni. Not that Lagos ẹ wo kódà ọba Akínolú gan ó fọgbọ́n sọ̀rọ̀. Let me just play that Akínolú video. I just done as Akínolú bàbá Rodúfẹ́fọ̀ yìí gan Yorùbá ẹnu ẹ̀ gan ò dán mọ́rán. Bàbá ẹ̀ gan Yorùbá ẹnu ẹ̀ kò dán mọ́rán. Let me play that video because they went one of under. I'll just play that video, Akínolú video. They went to go and meet him. Adúpẹ́ gan ni fún ọ̀rọ̀ tẹ́ bá sọ sọ. Ọmọ yín gbadébọ̀ ó dúpẹ́ náà. Jọ kó ní kó bá mi sọ fún Peter Obi yẹn pé òun mọ wúyàn tó bá Akínolú jẹ ni o. Tọ́tọ́ lóun bọ̀ láago 4, wọ́n tún fóònù láago 6. Ó dúró títí láago 7 ní òde wọn. Kò kí n ṣe ẹlẹ́ṣẹ̀ mi o. Òṣèlú òfin já o. Òótọ́ ni wọ́n disagree ní tó agbègbè ta. Èmi náà ń fi sáàdùà mo jẹ́ ń bẹ gbogbo wọ́n ó dàbí àwọn kan tẹlifíṣàn ní pé ìfẹ́ ni Ọlọ́run ẹ̀sìn òfàjà ó tó gbogbo yẹn. Wọ́n ti máa fẹ́ sàkẹ́bà sọ fún àwọn APC pé kò ń ṣèjà ọjọ́ torí Ọlọ́run. Ọmọ mi á dà fún èmi ò ṣe mẹ́mbà APC. Àwọn ọ̀gá wọn tẹ mọ̀ sá pé kò ń ṣe ìjà. Àwọn ọmọ mi ìkọ́nù ọ̀rẹ́ olórí àwọn tó ń rán ẹ jẹ́ ọgbọ́n tó ń rán ẹ ọ̀dà gbowó mẹ́ ìjẹun mẹ́. Àbẹ́jà akọ́dẹ̀ máa ká lọ ṣe election. Èmi máa gbọ́ mo ì máa sọ fún gbogbo pé ká mú sùúrù kó dá fólé kó dá fálejò táwọn ọmọ Èkó yìí ni kó dáa jù. Gbogbo wa ká ṣe sùúrù. Àbẹ́jà yẹ ní kọ́pí ká ṣe election in peace pé kò sí tọ́lọ́lá sọ pé àwọn náà ní àgbàsà. Ọlọ́run bá àtúnlú ìṣe rọ́ọ̀tì ti pọ̀ jù. Election pé tó ń gbọ́ ọmọ mi ká súnmọ́ Ọlọ́run ká dẹ̀ máa ṣòótọ́ àbòsí ti pọ̀ jù which I don't like at all. Èèyàn á ṣe ń tó dà báyìí aláwọn onílé ayọ̀ ẹ̀wà kó máa bínú èmi oṣù ọ̀lálẹ̀ kò sí èèyàn tó mọ̀ mí mo ní àyàjì ṣùlọ lọ́wọ́n mi dẹ̀ ní fi ọwọ́ lábàá ìgbà ẹnìbọ̀dì lójú kò sí ohun tí lè fi tọrọ fún yàn ó dẹ̀ yìí báyàn fa bàbá ńlá àjọ̀gbọ̀n nítorí £1 ní gbàgbàkúgbà mi dẹ̀ ní reservoir of knowledge Ọlọ́run ló gbọ́n Ọlọ́run ló gbọ́n tán pẹ̀lú padàn. Wọ́n fẹ̀yìntì bẹ́ẹ̀ ni. Wọ́n bá ti fi náà ti kó ìlú afẹ́yìntì ni. Ẹ bá lọ fẹ̀yìn gbé wáyà o ẹyẹ o. So kí ká gbogbo ẹ̀ sádùúrà sàn. Lágbára Ọlọ́run. Ìjọ Sátọ̀dẹ̀ á lọ sí
àlọ́ṣẹ́ election kọ́lọ́lẹ̀ sọ gbogbo àṣà. But the most important thing sir ni pé àfẹ́. Ẹ máa gbọ́ ó ṣe jẹ́ pé ó pọ̀ sí lálẹ́ ṣẹ̀ṣẹ̀ bọ̀ bíi láti jọ ní tẹ̀ rí ọ̀kan nù wọn rí àti ti kí wọ́n pe gàǹdọ́ àbí kí wọ́n pè ní ìpàdé ẹ̀rí mi rírí bí àmọ́dé ti rí nígbà tó ń ṣe iṣẹ́ lọ́dọ̀ Túndé Fáṣọlá ọmọ mi mọ́ Olúwo tó o bá lọ bá mi mú àmbọ̀dé wá tọ́ mi bá báyìí sọ́mọ̀ ọlọ́pàá ni mi tẹ́lẹ̀ alákọ̀ọ́rí ó rẹ̀ yẹ ni most important thing. Sórí ìjọba sọ fún ọ̀yìn lọ́kọ́lẹ̀ ọwọ́ tó bá ṣẹ́gun sí òun lóúnjẹ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run àgbàkà láàánú bí mọ́mọ́ nǹkan òun ṣe gbogbo wa ẹ̀yìn náà gbogbo yẹn máa délé láyọ̀ ṣẹ́ni gbọ́. because àwọn supporters wa kò tó jà láyà nìyẹn. ṣẹ́ni gbogbo àwọn tó ń ṣe wo ni wọ́n Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́ Bọ́lá ti gbogbo nǹkan rán ní gbogbo nǹkan so and it's not necessary èmi ò mọ nǹkan tó ń ṣe àwọn èèyàn wa bẹ́ẹ̀ tó bá máa tó oṣù mẹ́fà mẹ́jọ nílùú yìí nígbà tó ń jẹ́ bá wà àgbo torí èmi ní pọ́lísì kan tí máa gbé jáde fún gbogbo wọn gbẹ̀dẹ̀ ló ń rọ kókò lábàtà ni gbogbo ẹ̀ á dẹ̀rọ̀ pẹ̀lú ògùn Ọlọ́run ká ṣòótọ́ ọ̀rọ̀ ká dẹ̀ súnmọ́ Ọlọ́run kò sí ohun téèyàn fẹ́ fi tún mọ́ṣúmọ́ níṣẹ́ ilé ayé má sọ fún gbogbo yàn tó bá fẹ́ mọ bí Ọlọ́run ṣètò mú 20,000 dání kò lọ dùbúlẹ̀ tó bá jí láàárọ̀ máa bá ń lẹ̀lẹ̀ mi láì máa bá nílẹ̀ lẹ́ni àmọ́ àṣọ ẹ̀ lágbára Ọlọ́run lágbára mọ̀kámọ̀ Ibrahim lágbára àwọn tó ní inú ilé lágbára bàbá mi ọ̀bàdó lágbára dòsùnmọ́ àkámọ̀ ẹ̀kùn ọmọ àfíjúwọ́dẹ àwọn ìgẹ́rẹ́dẹ́ ọmọ ògùnlọ́pọ̀ ṣẹ̀ṣọ̀ ọmọ òbùṣọ̀ṣọ̀ ní òrèrò àfíjúwọ́lé kò ní sí nǹkan kan gbẹ̀dẹ̀ ló rọ kókò lábàtà ẹ délé láyọ̀. Bàbá gbáyé bọ̀ kó fẹ́mi náà wà yàwó kan o. Bóyá àbúrò ìyá gbáyé bọ̀ ló wà. Wo sórí justice bọ̀dé olóṣù àbọ̀ yẹn àjọ máa ń wóbìnrin káàkiri ń gbà tipẹ́tipẹ́ ẹ̀yọ́ mi gidi gan ni o alákọ̀ọ́rí ni ó jẹ́ tipẹ́ sì ti rí. Ẹ ṣeun Ọlọ́run wàdà sọ fún Ọlọ́run wà kó jẹ́ kan wọ mọ́tò wọn kẹ́nìkan kan ò dẹ̀ gbọ́dọ̀ mọ̀ lẹ́sìn wọn o ilé ayé ò lọ bẹ́ẹ̀ yẹn o. Wo Gbádébọ̀ ẹgbà ṣé káàdì ó nìyẹn agbárí ni ṣọ́ọ̀tì fún makali jẹ́ ṣọ́ọ̀tì fún ọ̀gbẹ́ni kánẹ́sẹ̀ Moshood what is it? Kò sí problem àwọn náà mọ̀ tán sí wọn ok wo tẹ́bá ti jáde báyìí ti kẹgbà ọ̀nà báyìí police post ọmọ báwo ọmọ police post left so left like this ẹ̀dílé láyọ̀ ẹ ṣe yọ sọ. ok o thank you very much God bless. ẹ ṣe o. òun gangan fara rẹ̀ gan bàbá ẹ̀ gan ẹni tí wọ́n lò gan bàbá ẹ̀ wà ń bẹ̀ tí ò lè sọ Yorùbá most of interview tí bàbá ọmọ yìí ti ń sọ bàbá ò sọ Yorùbá gan ó wá kéèyàn káwọn èèyàn jókòó tí nǹkan yìí kó lè yé wa dáadáa because mo rò pé kí bàbá ẹ̀ máa bá láti sọ Yorùbá pé ọmọ mi ṣẹ́ èmi ni mo bí ó yẹ kí bàbá ẹ̀ wà ní ọmọ yìí èmi ni mo bí bàbá ẹ̀ gẹ́gẹ́ tó sọ ẹwọ́n tó bá bàbá gan sọ̀rọ̀ Yorùbá ẹnu tí ẹ gẹ́gẹ́ ò dán mọ́nàmọ́ná ẹ ti rí i pé Yorùbá ẹ̀ kì í ṣe ẹni tí Yorùbá ẹ̀ gan dán mọ́nàmọ́ná ìbẹ̀rẹ̀ Yorùbá kan tẹ́ gbọ́ Yorùbá dáadáa tí n bá bí ọmọ tí ò bá gbọ́ Yorùbá tó bá contest ẹ má jẹ́ kó wọlé because ọmọ àlè ni gbogbo yín pátápátá eléyìí akọ yín lẹ́kọ̀ọ́ tẹ́ mọ̀ sọ pé don't speak that Yorùbá is vernacular eléyìí akọ yín lẹ́kọ̀ọ́ pé ẹ ti sọnù ẹ ti ponú gbogbo yín tẹ́ wà lókè òkun yẹn táwọn ọmọ yín ò gbọ́ Yorùbá
mo fi Ọlọ́run bá tó dá mi ṣẹlẹ̀ rè mo fọ́nà búra tí ń bá rí ọmọ kódà kí ìyá àti bàbá ẹ̀ kan jẹ́ Yorùbá tí ò bá lè sọ Yorùbá tó wá tó fẹ́ contest èmi ni máa kọ́ tako èmi tí ń bá wà ń bẹ́ẹ̀ ni máa kọ́ tako pé no torí pé àwọn tó fẹ́ rù àwọn ìyálọ́jà Yorùbá ni wọ́n gbọ́ wáyé tí wàá ṣe fẹ́ rù mí tó gbọ́ language mi gbogbo yẹn ẹ̀dọ́ sókè òkun àwọn ọmọ yín ẹnìkan máa sọ Yorùbá ẹ̀ sọ Yorùbá sí wọn àwọn ọmọ yín ò gbọ́ Yorùbá ẹ̀dẹ̀ jẹ́ Yorùbá yín dẹ̀ gbọ́ ọmọ àlè ní gbogbo yín ọmọ àlè ní gbogbo yín most of you so don't speak that Yorùbá language Yorùbá tí àwọn òyìnbó tí wọ́n wá ń kọ́ ẹnìkan àwọn ọmọ yín kan máa sọ ọ̀tẹ̀lẹ̀ tó mọ̀ wípé Yorùbá kíkọ́ ó ṣe pàtàkì can you imagine ọmọ àlè ní ẹnìkan àwọn yóò máa sọ Yorùbá that is your first language that is what you call multilingual language bilingual language ẹ wá mọ̀ that is what you call a modern language. Gbadebo can understand his own mother language, which is Yibo, but definitely he must understand his own father language too, to be a multilingual language, to be a multilingual language. But we don't even read. Then, if at all his father knows that this thing today will come, today, Omawani, they won't have tried it. And there are many of you like that, who refuse, who don't want your children to understand your language. You deprive your children to understand Yoruba. You deprive your children to learn about its culture. Shame on you. Your own turn is coming. Your own turn is coming. Your own turn. Because tó bá jẹ́ pé àwọn òbí ẹ̀ or kó jẹ́ pé ìyá ẹ̀, because I remember woman, especially obìnrin, dáyọ̀ ó lè jẹ́ ìyá ẹ̀ ni ó sọ pé ìlànìṣẹ́ ò ní gbọ́ language bàbá ẹ̀ láti lè mú pẹ̀lú bàbá ẹ̀ ò ní gbọ́ language ẹ̀ now sìn ìyá ẹ̀ ti wà ní ṣòro sìn because ọmọ yẹn ò lè jẹ́ anything nílẹ̀ Yorùbá unless we deceiving ourselves, unless tá a bá ra àwọn wèrè kan ló kú o kò lè jẹ́ anything nílẹ̀ Yorùbá láíláí but àwa lè ra àwọn wèrè kan o bọ́jọ́ ṣe ń lọ tọ́jọ́ gbòòrò ọjọ́ yìí o káwọn àbúkọ ẹ jẹ́ ká fún un lọ́rọ̀ àwọn wèrè kan wà ẹ jẹ́ ká fún un appointment. ẹ ní jẹ ẹ̀yin tí ọmọ yín ò bá ti lè sọ Yorùbá tẹ́ ẹ gbọ́ Yorùbá ẹ ní jẹ ẹni tí nílẹ̀ Yorùbá mọ́ ó ń bọ̀ ń bẹ́ẹ̀ náà báyìí àti fẹ́ẹ́ débẹ̀ díẹ̀ ló kù torí pé ẹ̀yin kan wà tó yẹ pé àpòpọ̀nú ní ẹnìkan ọmọ yín ó mọ̀ sọ Yorùbá ẹni àwọn ọmọ yín ò gbọ́dọ̀ sọ Yorùbá ẹni that Yorùbá is a vernacular ẹ máa sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ tẹ́ bínú àwọn ọmọ tẹ́ fokó ara yín bí ẹni wọn gbọ́dọ̀ gbọ́ language yín ẹ̀yin sì ń sọ yóò kàn yín àwọn ọmọ yóò padà wá jẹ́yàn wọ́n ò jẹ́yàn àwọn afẹ́ contest fún anything wọn wá gbọ́ Yorùbá tó bá jẹ́ mi lọ́ba akérò ni màá kàn pé bá dé bọ̀ ṣé o mọ tún mọ igirigi tiwọn máa sọ pé bá dé bọ̀ máa sọ pé àkókò àgàrà máa sọ Yorùbá òwe sí i ó dẹ̀ fẹ́ jẹ́ gọ́fúnà àbí ṣé o sọ mọ ìtumọ̀ yìí tó máa sọ yìí pé máa sọ fún un ṣé o lè pa òwe yìí fún mi ó bí gbogbo ọmọ gbogbo ẹ̀rọ lé ní tìró máa tún bí léèrè pé wá àkọ́bá mi kan láíláí owó ní jẹ́ kì í jẹ́ gbàdo màá máa bí léèrè àwọn ọ̀rọ̀ màá máa sọ àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ Yorùbá sí i àmọ́ yín gan ò gbọ́ ẹ dẹ̀ fẹ́ jẹ gọ́fúnà ẹ fẹ́ jẹ pírẹsidẹ̀ntì ẹ fẹ́ jẹ mínísítà ẹ fẹ́ jẹ kíní kan nílẹ̀ Yorùbá ibẹ̀ làwọn kan ti wá ní pé ẹ̀rí Yorùbá ni bàbá ẹ o Yorùbá ni bàbá ẹ o gbọ́ Yorùbá o Ọlọ́run á ṣàánú fún wa o. ẹ wo mo kí gbogbo ẹ̀yin tájọ ṣètò lónìí gbogbo ẹ̀yin tájọ wà lórí Facebook mo kí yẹn ṣe gan ni jẹ́ kí n sáré wò mo kí brọ́dà mi Bọ́lá mo kí yín mo dẹ̀ kí Sunday Adébánjọ ẹ ṣe gan púpọ̀ then mo kí Raji Idris ẹ ṣe gan ni bẹ́ẹ̀ mo kí ọlọ́bọ́tì mi Mr. Emma bẹ́ẹ̀ lórí ẹ̀yin tẹ́ wà lórí Twitter Facebook náà mo kí ẹ̀yin tẹ́ wà lórí Twitter bó jẹ́ pé ẹ̀yin tí ẹ gbọ́ Yorùbá dáadáa ni mo kí ẹ̀yin náà ẹ̀mí lè máa dárúkọ yín mo kí yín pé ẹ ṣe gan ni àjọkù ètò ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́ pé ghost washer náà
mo kí yín pé Ọlọ́run Elédùmarè yóò wà pẹ̀lú wa lónìí àjọṣe wa kò ní bàjẹ́ títí di ọ̀la tèmi àti èmi ó tún bọ̀ lọ́la ọ̀tí tí n bá tó rí the final end of the struggle tí n bá tó rí ibi tó parí sí ó náà ní èmi yóò tó jáwọ́ lèmi yóò tó sinmi mi ò kí sí ọmọ alẹ́ Yorùbá tí fọwọ́ sí ju ilé bàbá ẹ̀ mi ò kí sọ ọmọ alẹ́ tí n bá dẹ̀ bẹ̀rẹ̀ sẹ́ máa fẹ́ kí n pa mọ́ pẹ̀lú agbẹ́ Ọlọ́run lọ́la iṣẹ́ ọ̀hún yóò parí tapapata agbẹ́tẹ̀ mi ṣetán orílẹ̀ ara rẹ̀ kọ́pẹ́tẹ́ lékelèké mi ṣetán orílẹ̀ kẹfún kí ó gbẹ̀yìn tí a jọ ṣètò lónìí oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tí ẹ bá wa jẹ́ náà ẹ kú àìbínú lágbára Ọlọ́run ayọ̀ àti ìdùnnú gbogbo pàdé àní dààmú àbúrò sì ní tọ́ sí ẹnì kọ̀ọ̀kan wa títí di ọ̀la tí màá ti tá máa pàdé èrè o ẹ jẹ́ ká máa wá ìtàn ó ṣe pàtàkì orúkọ tí mi yí padà Omoboriowo òun náà ni èmi ń jẹ́ títí di ọ̀la tá a tún máa pàdé ohun ayọ̀ la ó sùn o a ò ní tójú ọ̀rọ̀ dojú.